Ìjẹ̀bú, Ìjẹ̀bú o, Ìjẹ̀bú ọmọ alárẹ̀ má bá Jẹ̀bú relé. Ìjẹ̀bú, Ìjẹ̀bú o, Ìjẹ̀bú ọmọ alárẹ̀ má bá Jẹ̀bú relé. Kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, irunmú Ìjẹ̀bú owó ni, má bá Jẹ̀bú relé, má bá Jẹ̀bú relé. Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ó bá wù Jẹ̀bú àwù tiẹ̀ ní wíníwíní, ó bá wù Jẹ̀bú àwù tiẹ̀ ní wíníwíní. Mo ní bó bá wù Jẹ̀bú àfẹ́rí rẹ̀ yóò kú ṣọdún Agẹmọ. Ìjẹ̀bú, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, Ìjẹ̀bú ọmọ alárẹ̀ má bá Jẹ̀bú relé o. Ìjẹ̀bú, Ìjẹ̀bú, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, Ìjẹ̀bú, Ìjẹ̀bú, Ìjẹ̀bú o, Ìjẹ̀bú ọmọ alárẹ̀ má bá Jẹ̀bú relé. Ìjẹ̀bú, Ìjẹ̀bú o, Ìjẹ̀bú ọmọ alárẹ̀ má bá Jẹ̀bú relé. Kékeré Ìjẹ̀bú. Ọmọ yẹn kiri lọ Ojumitola, Ojumitola sóríra ni ilé ẹ̀rọ yìí wà. Yémi mo ti máa ń sọ ẹ̀fọ́ kẹ́ máa fọ́ mọ̀ ṣe ra náà. Kí dẹ̀ ṣe ẹ̀yin náà rẹ̀ máa ń sọ̀fọ̀ ìrìnnìsí ohun rírí sọ ni lọ́jọ́. Bẹ́ẹ̀ni ìrìnnìsí rí sọ ni lọ́jọ́, má ti gbàgbé fọ òun náà rí sọ ni lóko bẹ́ẹ̀ náà bá ṣe ràn ìránṣẹ́ mi kò rí mi sọ́rẹ́ rí fọ èṣù ọ̀nùkọ́ olóyin nílùú ẹ̀ kó bá fógún ọdún wọlé kó fọ́gbọ́n ọdún múra ìgbà ìṣẹ́fẹ́ kiri lọ. Àsìkò dédé nǹkan àsìkò táyé ó yàtọ̀ sí ti Kẹ́hìndé Kẹ́hìndé máa wò ó dédé àwọn rẹ̀ ń bẹ́ mi ròyìn nígboro kó bá rí mi wáyé wọ́n ní rorin lọ́wọ́ ẹnikẹ́ni torí wọ́n mọ̀ fọ oyin gidi rẹ̀ mi ń ta èkèsí gbà rí n bá kiri ọjà mi wáyé rí mi ta àbí mo Dele kí n sọ fún mi ta rí. bẹ́ẹ̀ ni ọkọ mi ẹ̀ta rẹ̀ ń ta kọ́mọ ẹranko tó ta wọ́n má ta àjẹ́ má bùgbà rẹ̀ jẹ ìgbọ́n ní kan rí mi sọ̀rọ̀ ẹ̀fọ́ kó ṣàtètè kiri lọ. Yémi jẹ́ ń gbèrú ẹ̀. ó yá bọ̀ bó ṣe tún gbà lọ Ojumitola olórí rẹ ọmọ wèé ọ̀rọ̀ rẹ̀ má sún mi o. ṣé mi là mú kíni. ké lọ mú. ó máa fi tọ́tẹ̀. ké bá tọ́tẹ̀ rẹ̀ ké tọ́ ìtẹ̀rẹ̀ fẹ́ tẹ̀rẹ̀ náà ìwé wẹ́lẹ̀ ta. Yémi. òun náà fi tájà tún wẹ́rẹ́ yẹn. ó yá káàrí ọkọ mi wàá tà ó ajá bùgbà rẹ jẹ o ọkọ mi wàá tà ó ya máa lọ. wàá tà ẹ̀ta rẹ̀ ń tà kọ́ ọmọ ẹranko tó tà ajá bùgbà rẹ jẹ ọkọ mi ọmọ parí ọlọ́bẹ ẹdẹ. Bámọ́rí ẹbá bámọ́rí ẹbá bámọ́rí ẹbá ìyá ilẹ̀ wa mo ti wáyé délé náà mẹ́wàá ń ṣẹlẹ̀ o ìgbà tí mo délé tí mi ò báyìí mọ̀ pé inú oko yín lẹ̀ wà bẹ́ẹ̀ mo ṣe wá bá yín mọ́rí ẹbá ni o wàhálà ń ṣẹlẹ̀ nínú báyìí tẹ́ bá fẹ́ ló kú yẹn lọ́rùn àdàkẹ́ tẹ̀fín tẹ́ ṣe lẹ̀ báyìí kẹ́ lọ bá kẹ́ lọ pàdé ẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ wàhálà ó ṣẹlẹ̀ o. bẹ́ẹ̀ ni èmi ò tẹ̀ mọ̀ mo ṣàwọn kó ń fa wàhálà wọ́n jà ẹ wo bí àsìkò ẹjọ́ kọ́ lélẹ́yìí o tẹ́ bá fẹ́ kí yẹn kú sí lọ́rùn ẹ tètè máa lọ́rùn báyìí. níbo èmi ò lè tẹ̀lé yín lọ báyìí èmi fẹ́ lọ pa àwọn tó kù tó kàn ẹ̀yin máa lọ máa pàdé yín nùlù ṣe ti gbọ́ ẹ ṣé o lábọ́rí ẹ bá ẹ tètè máa lọ o ẹ má yẹ kí ìlú dàrú o ẹ tètè máa lọ o ẹ nílò kó yẹ lọ́rùn o.
gidi oyin gan. Iye ni Bontiri o. Oyin gidi oyin gan. À ń foyin sẹ́nu kòkòrò. Bontiri kú iṣẹ́ o. Yẹ́rẹ̀ ńkọ́ àjùṣe rẹ ni. Oyin gidi oyin gan. Olóyin wa dé o. Ṣìkà bọ́ta kẹwàá o. Olóyin wa dé o. Àríkẹ́ Bontiri o má di tiratira. Bẹ́ẹ̀ lọ. Mo lọ school ni ma. O lákàwé ẹ̀ṣin kò fojú sí ìwé rẹ o kí wọn náà kó di dókítà kó di lọ́ọ̀yà kó rí àwọn iye rẹ̀ kó rí wọn wú nílé. Àjùṣe o. Ojumitola olóyin gidi. À ń foyin ẹnu kòkòrò. Àjùṣe rẹ o. Oyin gidi oyin gan. Ilé ṣe gidi dáwọn ará àdúgbò kó wá di tiratira wáyé. Ìyá Pákó. Ìyá Pákó. Lẹ́sí yẹn wà. Ṣé ẹni ẹ̀gbọ́n mo ń pariwo yín káàkiri látẹ̀kọ́ tí mo pariwo yín bọ̀ ni. Kíde. Kí ṣẹlẹ̀? Ọlọ́mọ jẹ́ kó ọ̀rọ̀ bá yé mi jẹ́. Ó ti sú mi gan. Kí ṣẹlẹ̀? Ìyá Pákó mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Mẹ́wàá ṣẹ̀ mú yín máa ń sàn lọ́wọ́ báyìí. Gbogbo olú ti dàrú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kí ṣẹlẹ̀ Kíde? Mẹ́wàá ṣẹlẹ̀. Mo rí Yorùbá àti Àìná ni o. Àwọn méjèèjì wọ́n ti fẹ́ para wọn sí gbàgede. Bí mo ṣe ń bá yín sọ lọ́wọ́ báyìí, wọ́n fẹ́ jára wọn sí òwò. Àti báwọn sọ títí tí wọ́n kọ̀ wọn gbọ́. Ètò ìdẹ́gbọ̀n ṣe ní ká wá pè yín àgbàlagbà o. Tó ló máa ń ní àgbà òkè wà lọ́jà. Kúrò ọmọ Yusuf wá o. Ẹ tẹ̀lé mi ní kírísì kẹ́kẹ́kẹ́kẹ́ kẹ́ lọ parí ẹ̀ o. Ṣé gbọ́ mi? Ẹ jáde tó máa lọ. Ògbóró sọ. Kò síbi tí mi ò tí ì Ògbóró sọ lẹ́yìn lẹ́yìn. Mo rí Yorùbá àtàyìnà. Wọ́n mi jà. Kí mi wá la bọ́ṣọ. Kí n gba pẹ́rẹ́ wọ̀. Kí n tẹ̀lé ẹ. Mi ò ní ẹgbà pẹ́rẹ́ wọ̀. O tún máa sọ ta ìsọ. Wá gbà ìwà nàjà. Orí ọmọ tuntun kò wọ. Ṣé mi sọ̀rọ̀ fẹ́ mi àgbàlagbà? Kí tèmi nọ̀rọ̀ ọ̀lẹ̀. Ṣé mi sọ kàn máa jà? Kéèké tẹ̀ nìṣe. Ṣé ìwé lè fi ilé ayé rẹ̀ kó fi ṣerun mọ́ ẹ? Kó ń bọ́ sókè, kó ń bọ́ sódò lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Kí ló ilé tòrò ni? Kí n tòrò kí tẹ? Báre ìjọba báre rí balẹ̀. Kí tẹ nọ̀rọ̀ ọ̀lẹ̀. Mádàmí náà mú o. Má bà mí. Ó dẹ̀ ń bọ̀ ní pé o fẹ́ fún mi náà hypertension. Hypertension wo? O fẹ́ fún mi náà hypertension. Ẹ wo bí jàre ẹ wo bí kẹ́wọ́ kí lásán kẹ́ ẹ sọ tẹ́tẹ́ ìdọ̀yàn mú tẹ́ǹda di gbogbo ẹ̀ mú. Èwo mélòó gangan ló wà lára yín tẹ́ǹdì mú? Kí ni kémi gangan wà? Ṣé mi ò ń bọ́ sọ̀rọ̀ wa? Ẹ wo bí tẹ́ bá kọ̀ tẹ̀tẹ̀lé mi tí ìlú bá fi dàrú tí wàhálà dé tí wọ́n rí dàbí Àìná tí kò para wọn náà méjèèjì tí ara bá lè bá yá tán ẹ wà náà àwọn tó máa rojọ́ o. Ẹ máa rojọ́ máa bí ìgbà máa takò yín ní kiri sini ẹ tẹ̀lé mi kẹ́kẹ́ kiri sini lẹ́sẹ̀ ń bọ́ sọ̀rọ̀ kí kèmí lápẹ́lẹ́ ń wẹ̀ abẹ́gbẹ̀rẹ̀ ṣòǹbà mi sọ wọ́n ṣe kẹ́nà tó burúkú ẹ má jẹ pé lọ ẹ wọ́n ṣe mi kọ́mẹ́kọ́mẹ́ bọ́ọ̀lù kí tẹ kíkọ́ ẹ̀ náà kí yàn àkútọ́ lọ́rọ̀ má rírú wèrí náà yé mi o má rírú wèrí náà yé mi má gbà mí kí mi sọ ọmọbìnrin kò mi ṣe bálabàlà wà kí tẹ nọ̀rọ̀ ọlọ́rọ̀ àgbà ìwà ànàjà kórè ọmọ tó kí tèmi mi àgbà ọmọdún mélòó èmi wà kí n pè lọ́dún ẹ̀ kí tèmi nọ̀rọ̀ ọlẹ̀ kí tèmi bọ̀ wá. kùtì bá ẹ sọ títí títí olórí gbà olóhùn tójú bá rí ó di dandan kẹnu ẹ sọ. ó di dandan kó rí sá ó di dandan kó rí ó di dandan kó. Odi dandan kó rí sá o, odi dandan kó, odi dandan kó rí. Kò lè rí kó má máa sọ. Mọ̀rìyé bá àyìnbó, mọ̀rìyé bá àyìnbó, mọ̀rìyé bá àyìnbó. Ẹ má bá yìí. Mọ̀rìyé bá àyìnbó, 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 mọ̀rìyé bá àyìnbó. Àwọn ni ọmọdé àwa ìwé wọn mi yára wọn ọmọ pètò ẹ̀wọ̀n mi kọrin. ẹ̀wọ̀n ó máa dá fún yín o tẹ́lẹ̀ àwọn méjèèjì tẹ́ àwọn yìí alátẹ̀jù ni wọ́n alátẹ̀jù gidi ni wọ́n torí àti bá wọn tọ̀rọ̀ pé kọ́lẹ́jà ẹ̀wọ̀n ìkọ́ tẹ́mi rí bẹ̀rẹ̀ ni pé ẹni tó bẹ́ẹ̀ tú ẹ̀wọ̀n ti pàdé ẹni tó bẹ́ẹ̀ pa ni láwọn méjèèjì kọ́kún náà bá. dáadáa ntí gbọ́ ẹni mẹ́kú máa pọ̀ tí pàdé ẹni ẹ̀ máa pọ̀ kí ìṣẹ̀lẹ̀. A kò mọ ohun dà wọ́n pọ̀ àtàrọ̀ ọ̀ràn tí ń jà láwọn tí báyìí wọn ọ̀gbọ́n líbà tí ń láwọn ṣàn gé mi jẹ yánnayànna lẹ́yìn ọwọ́ wọn gé mi jẹ gidi gan. Mọ̀ríyé bá
kì í ṣe ẹ. Mami rọrọ pọ̀ mami rọpúrọ̀. Fọ kẹ̀kẹ́ o, fọ kẹ̀kẹ́ o, ẹjọ́ ní fọ kẹ̀kẹ́ o. Yọ̀púrọ̀ mami rọ mi ṣe. Ngbà kò ń ṣe, kò ń ṣe, ntí gbọ́, kò ń ṣe. Ẹ ṣé o bá mi. Kí ṣe mo sọ mi mọ́ bí ẹ bá fọ ọkọ àfẹ́sọ́nà mi. Fọ ọmọkùnrin náà o, ó dára o, ó ń tọ́jú mi o, ó nífẹ̀ẹ́ mi o. Mọ́ bí ẹ bá dẹ́yìn mi lọ. Kó lọ gbá àfẹ́sọ́nà mi, ń wọ. Tí gbọ́rọ̀ sọ, wò tí mo ná kọ́. Mo náfẹ́sọ́nà. Aládùúgbò orúkọ rẹ̀, ó dẹ́ ń tọ́jú mi, ó nífẹ̀ẹ́ mi. Ọmọdún mélòó yé rẹ̀? Yémi ti dàgbà, ó ti dàrúgbó, ẹ gbọ́. Yé rẹ̀ ti dàgbà, ẹ gbọ́. Yémi ti dàgbà, èmi pàápàá ń kéré jù náà mọ́bí rẹ̀, mélòó ọmọ wẹ́ fi jù mí lọ. Ìyẹn lẹ́ẹ̀kan mi, ẹ̀rọ mi kò ìdí kò lù mí ti gbọ́. Òun sọ èyí mi ń bọ́ tètè sọ̀rọ̀ náà gbọ́. Àfẹ́sọ́nà mi. Àfẹ́sọ́nà. Mami mi ṣe wá. Má ṣe kiri. Mami mi ṣe wá. Má ṣe kiri. Máa ń wí ẹnu. Kẹ́ẹ̀bà rẹ̀hùn rẹ̀ yẹn tí o máa purọ́ mọ́ ẹ. Sọ mi, bó o ṣe mọ̀. Wọ́n ṣe ò bá mi. Ojumitola olóyin. Òun rẹ̀ bá mọ̀ wọ́n tóun ta là ní nọ́nà odò kùtù náà. Kọ́mọ wọn lọ́mọkọ̀ mi kó ń fàjọ́ yìí, kó ń fàjọ́ yìí. Orí o. Ayé rẹ̀ ní sùn. Bẹ́ẹ̀ ni sórí rẹ̀. Wọ́n kọ́ pápá. Bẹ́ẹ̀ tún sábà wọ́n ṣẹ́ pé. Bẹ́ẹ̀ ni sórí rẹ̀. Ẹ̀júbọ̀ mi lọ sẹ́rẹ̀. Kiri, kí bàrẹ̀ náà kọ́ kẹ́ máa ṣe. Wo yé. Olówó ayé rẹ̀ máa jẹ́. Ayé rẹ̀ máa ṣẹ́ pé. Mo fẹ́ tẹ́ ń bọ̀ pé. Oya sọ ní gbàgede. Fọkọ ojú méjèèjì rẹ̀ wáyé. Kó má ba ẹ̀ kalẹ̀. Kí n bá rí ẹ̀ pẹ́ lọ́nà rẹ̀. Wo Dákọ̀jú rẹ̀ méjèèjì bọ́ kalẹ̀. Ẹ má fèpè bára rẹ̀ ṣeré o. Ibẹ̀ ní ìwé ti gbé náà fèpè bára rẹ̀ ṣeré o. Ojúlójú ẹ̀ máa kọ́kọ́ wọ̀. Ìgbọ̀n ẹ̀ máa wà lò. Ẹ̀yìn o ti fọ́ ń de ọ̀dọ̀ ọkọ rẹ̀. Múrùn bá sọ ń kàbà gbòógbé. Tí o ti yẹ ẹ náà yọrù wọ. Kọ́ ṣojú wòròwòrò káàkiri. Káyì! Gbégbé rájà rẹ̀ gédémọ́. Gèdè rẹ̀ sọ ti yé mi. Ó ní bàtà bá nọra ibà. Ó ní bàtà bá nọra ibà àbí? Ó ní bàtà bá nọra ibà. Lóòótọ́ ni Alábí lòun torí ìbejì ni wá ìdínú tán fi máa ń pè wá ní Alani àtàlàbí. Tó bá yẹ kí bọ́rọ̀ ń ṣeré lóòótọ́ nù kò yẹ ká wá máa sọ pé nǹkan tí Àìná ṣe ò dáa pẹ̀lú àlàyé tó ṣàlàyé fún mi nísìn kò sí yàtọ̀ nǹkan táyì méjèèjì sọ. Ó kàn jẹ́ pé Àìná nífẹ̀ẹ́ dénúdénú òun ló jẹ́ kó mọ bá Mọ́ríyẹ bá ọ̀rẹ́ rẹ̀ jà. Dákun mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ rẹ̀. Ṣé o jẹ́ káìná mọ̀ pé ìbejì ni ẹ́ pé ìbejì ẹ ṣì wà láyé nítorí nǹkan táwa gbọ́ ni pé ìbejì ẹ ti kú tipẹ́tipẹ́ o. Lóòótọ́ ni ǹjẹ́ o mọ̀ torí mo parọ́ fún ni pé ìbejì mi ti kú. Ó kù díẹ̀ káàtó. Kò sí bí n ṣe ní parọ́ fún un ọ̀sán àtòrú lèmi àti ìbejì mi à gbọ́dọ̀ fojú kanra wa. Lóòótọ́. Bẹ́ẹ̀ ni. Èmi ló wá dé kí ló dé ṣe é pa ọmọ ara yín ni àbí kí ló lè tó gbogbo èèyàn tó pẹ́ yín méjì ìbejì ẹ̀fẹ̀ ríra yín sójú kí ló ṣẹlẹ̀. fèsì nǹkan kan tẹ́nìkan kan lè dá sí o àárín àwa méjèèjì ló wà kódà àwọn òbí wa ò rí yanjú ẹni bá gbìyànjú láti parí rẹ̀ ẹni náà ó jọ lọ́hùn pé. bẹ́ẹ̀ ni. tó tó yìí ni. ó jù bẹ́ẹ̀ lọ. àmọ́ èmi wá ló wá dé tó jẹ́ pé ẹ̀yin méjèèjì ẹjọ́ ń gbé ní ibì kan náà tí ó jìnnà síra wọn èmi ò bá ní ó jẹ́ kíkan nù yín kó ló máa gbé níbi àbí ilẹ̀ haúsá kíkejì máa gbé níbí àmọ́ bẹ́ẹ̀ méjì wá jọ ń gbé pọ̀ yẹn kó dá kú díẹ̀ káàtó. ara sọ̀rọ̀ tá a nínú kádàrà tó pa wá pọ̀ ibi tá a jọ yàn òun nù torí ìfẹ́ sọ pé ire tó jọ so wá pọ̀ nù ìdí ni pé báwa méjèèjì bá fi lè jìnnà síra wa ìkún ó kùn nú àwa méjèèjì àwọn òbí wo sì fẹ́ ká kú òun ló fi jẹ́ páwa méjèèjì bá ṣe súnmọ́ra wa rí ibi àwa méjèèjì ó lè mọ gbóòórùn ara wọn. ṣé nǹkan tó fa náà ni ọtẹ́ pẹ́yìn méjèèjì ẹjọ́ ń fẹ́ ọ̀rẹ́ àtọ̀rẹ́ tẹ́ ẹ lè wò pé kéle wáyàwó tiẹ̀ síwájú kéle náà wáyàwó tiẹ̀ síwájú tẹ̀ wá ń fẹ́yàn níbì kan náà yín méjèèjì. nǹkan tí ń bí mi nínú táwọn òbí tán bí wa nù bí mọ bí tán ti lọ lè tọrọ wa tó fi wá jẹ́ pé àyànmọ́ tá a jọ yàn ó lè koko débi pé wọ́n sọ pé bí kan nù wa bá fi lè lọ
fẹ́ yàwó lọ́nà jíjìn wàhálà ó ṣẹlẹ̀ a gbọ́dọ̀ jọ fẹ́ Táyé àti Kẹ́hìndé táwọn méjèèjì náà sì jata àtọ́jú tá a bá fẹ́ kẹ́mi wá ogun tá a bá ti wá rí Táyé àti Kẹ́hìndé fẹ́ àfi kájọ fẹ́ ọ̀rẹ́ àtọ̀rẹ́ ọ̀rẹ́ kò rí kòsùn méjì tán nífẹ̀ẹ́ ara wọn ní ti ń dá wàhálà lẹ̀ gangan Ọlọ́run ló mọ bí wọ́n lọ lè tójú bọ̀. ọ̀rọ̀ yìí ti ń yé mi bọ̀ ó ti ń yé mi bọ̀ díẹ̀díẹ̀ ó dà náà ó dà níbi tá a bá ọ̀rọ̀ dé yìí gbogbo àlàyé ẹ̀ pátá ló ti yé mi àmọ́ èmi ò bá ní ká ṣe báyìí bóyá kó padà wá mú èmi nínú ilé wa ní àyè káàjọ lọ sọ́dọ̀ kejì rẹ kémi kàn fi ojú rí pé ẹ̀yin méjèèjì lóòótọ́ o ìbejì rẹ rèé o ìbejì rèé o pé bèjì ní ló bá tán èmi àwa mọ bí irọ́ o. ó pàkánù wa nu ó gbọ́ ní yìí tí mọ̀ pé ó sọ̀rọ̀ débẹ̀ tí mo fi sọ pé ẹnikẹ́ni tó bá gbìyànjú àti parí ìjà fáwa méjèèjì irú ẹni bí òjò Ọlọ́run pé tèmi àti ẹ̀ bá fi lè dúró síwájú ara wa kò lè tó ṣẹ́jú kan tí kò fi kúnnú àwa méjèèjì ẹni bá sì ṣokùnfà rẹ̀ náà tẹ̀lé wa. Ọlọ́run ò ní jẹ́ ikú ẹ̀ ò dá ní àyìn kúfà ní ikú ẹ̀ ò dá ní ìsìn kúdà. káfọ̀rọ̀ tiẹ̀ lẹ̀ bá ń parí ìjà fáwọn ọmọ yìí kán dákun torí rẹ̀ ni mo ṣe láǹ fún wọ̀ dákun bá ń parí rẹ̀. ó dà mo ti bọ́ ní sùúrù èmi á gbìyànjú agbára mi dáadáa mo kọ́ rẹ̀ mi làwọn méjèèjì náà máa bá wọn sọ̀rọ̀ mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀ máa tán ó máa níyànjú fọkànbalẹ̀. onígbàgbọ́ náà rẹ̀ sì dákun mo sọ fún pé mo ti láǹ fún ọ pé èkejì mi ò wo. Rárá àṣírí láàrin mi àti ẹ. tó bá dé kó mọ̀ rí ta. bẹ́ẹ̀ni kí n fọkàn sí kó ti bá wọn yanjú. máa gbìyànjú máa bá wọn sọ̀rọ̀ ṣó ti gbọ́ ó dáa o. bá sì rí kejì mi mọ́ sọ pé bóyá àjọsọ nǹkan kan. no mi ì lè sọrú ẹ̀ ó dáa o ṣé o kó bá mi káwọn ìyá mi rẹ o. irú ìbejì ọ̀hún wá rè ìmọ̀ bí a ti jọ pàdé. ìbejì tó ń gbọ́dọ̀ fojú ríra wọn. ṣe pé èmi àti kejì mi kórìíra ara wa ó kàn jẹ́ pé kádàrá wa àtàyànmọ́ wa kò ó sọ pé a gbọ́dọ̀ fojú kanra wa lótìtọ́ àwọn òbí wa jẹ́ kó di mímọ̀ fún wa pé ìbejì ni wá kò dẹ̀ ní kéèyàn sọ fún wa because a jọra wa tàbájọ fojú kanra wa àwọn èèyàn gan ò lè dákun mọ́nú wa kádàrá àti àyànmọ́ tán sọ pa èèyàn wọn là gbọ́dọ̀ jọ máa wà bí kan náà àgbọ́dọ̀ jọ súnmọ́ bí kan náà ó léwu fún ẹ̀mí àwa méjèèjì. ewu bíi ti kiri yìí bó tèjì máa ń sọ̀rọ̀ nígbà mẹ́sàn máa ń yá mi lẹ́rùn ewu nu kíwọ́ tó ń ti kejì rẹ̀ máa ń ríra ní kò ń ṣẹ́gbà tàbúrò run ẹ̀ wà ìbejì rẹ̀ ń tọ́ eye mi o ṣùgbọ́n. ló tó túmọ̀ sí wípé àwọn méjèèjì ń avoid ara wa tí n bá dẹ̀ rí i pé ìwọ gangan fún rẹ ń try láti make move bóyá kémi àti kejì mi fojú kanra wa má jẹ́ kí n parọ́ fún ẹ màá kẹ́rù mi màá gbé kó tí mo ti wá lọ ni o. pálẹ̀ rẹ̀ mọ̀ jẹ́jú ò fẹ́ pa mi. àfẹ́ kò tẹ́lẹ̀ mọ̀ fọwọ́ nífẹ̀ẹ́ mi ó nífẹ̀ẹ́ mi ṣé omi tán mi. ṣé torí nǹkan tẹ́ bẹ́ẹ̀ sẹ́ náà fẹ́ òun lọ èkó má lọ kọ́ mi ti gbọ́ kó bá ṣí bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn lè ṣe sí ṣùgbọ́n ṣó yẹ ká wá ràn má ṣe sí o tàyè kọ́yìn. níjọ́sẹ̀ ń gbọ́ orun wá yẹn òun ṣíṣẹ́ ń gbọ́ fọta ẹ̀kẹ́ yìí yàrá wọn o ṣá máa wá rún ṣe sí ṣùgbọ́n kì í bá dọ́dọ̀ rẹ̀ adé máa sọ. èmi ò mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí ẹ bọ̀ ẹ̀mí tèmi náà wà important ẹ̀mí èkejì mi náà dẹ̀ wà important mi mọ. kíkẹ́ yẹ̀ bá mi o mo ti wá. Alábí mi ọkàn mi jẹun tó dára lásìkò máa jẹun jù mo ti wá. Yanni máa fẹ́lẹ́gùn ó jàre fẹ́lẹ́gùn wọ́n ní máa fẹ́lẹ́gùn ó jàre fẹ́lẹ́gùn bádùnbádé máa kẹ́gbàdá ní fẹ́lẹ́gùn bádùnbádé máa kérò lẹ́yìn o. mo rí iye bá ọ̀rọ̀ yìí yá darí wọ́n kí n tún ṣe rẹ̀. ọ̀rọ̀ yìí yá darí yóò ti tó jàre èwo ni fẹ́lẹ́gùn ọ̀rọ̀ yìí yóò dà. wo èmi ò láìkí wa tó ń wí o. kí mi tún ṣe rẹ̀ kí ṣẹlẹ̀. mo rí iye bá nǹkan tó ń ṣe yóò kù díẹ̀ káàtó èmi ò nífẹ̀ẹ́ sí i. kí ni tún ṣe. nǹkan tó ń ṣe pọ̀
nǹkan tó ṣe pọ̀ bí a ò mọ̀ ká jẹ́ kó mọ̀ pé ìwà tó ń wọ̀ ò dáa. Ikú àti ọ̀rẹ́ ẹ tímọ́tímọ́ nínú ìlú táwọn èèyàn mọ̀ pé ẹ̀yin méjèèjì ọ̀rẹ́ kòríkòsùn ni yín kò sẹ́ni kankan tó lè wà rìn yín ẹjọ́ ní ìjà ẹ̀ ń jà ẹ̀ bára yín ṣeré ìwọ wá bọ́ sẹ́yìn eléégún ó wá ń jó kiri bí ẹyẹ kí ló dé kódà àwọn èèyàn máa wẹ́ bí pé bóyá inú ẹ̀dùn bí wà táwọn ọ̀rẹ́ ṣe ń jà ni bẹ́ẹ̀ ni. ṣé o máa fọwọ́ mọ̀ bí ju eléégún ṣe dùn tó ní. báwa jí kàlá jọ. ní ìfimilẹ̀ òjè kí ló tó ń ṣe báyìí tí ológun òṣìwò ológun kílẹ̀ tó gbogbo problem ti máa ń ní pẹ̀lú ẹ̀mí ṣó ṣe èrédè tó máa ń sọ yìí ó máa ń fún mi ní wàhálà ó mọ̀ pé gbogbo ẹ̀ náà kọ́ ni máa ń gbọ́ wọ́n kàn máa yí gbogbo ẹ̀ mọ́ra àwọn Yorùbá ṣùgbọ́n ẹni máa gbọ́ ni. ṣé o máa kẹ́tì ń lè sọ̀rọ̀ mi lẹ́jù yàn lóyún ìmínú kẹfọ́ ṣẹlẹ̀ náà ẹ̀ bribe. máa gbọ́ kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ju wípé ní tèmi o èmi ò nífẹ̀ẹ́ sí nǹkan tiwa tó ń wù yìí torí ọ̀rẹ́ ẹ̀ tíwà tí ẹjọ́ ń jà yìí ó wà nílé bàbá ẹ̀ tó kájọ sínú ẹ̀ òdùn ìwọ nìkan ló ń jó kiri gbogbo inú ìlú ló máa ṣeré káàkiri bí àwọn èèyàn máa wọ wípé o fẹ́ kí wà tó rẹ̀ kẹ́ ẹ̀ dàrú tẹ́lẹ̀ nítorí ọ̀rọ̀ ọkùnrin kan ṣoṣo lásán. ṣé tòtòrí ni kò tó torí o. èmi ti ṣiṣẹ́ náà ṣé wàá gbádùn láyé torí jó yẹn ẹsẹ̀ lè bá mi sọ máa tún jó lẹ́nu ńlẹ́jọ́. mọ ìbá kódà níbi tọ́rọ̀ dé jẹ́ kí mi àti ẹja máa lọ ságbàlá bàbá mi tá a bá ti débẹ̀ a mọ nǹkan tá a fẹ́ ṣe sórí gbogbo ojú eléégún tó fẹ́ jó yìí wàá jó nínú àgbàlá bàbá mi fọkàn rẹ balẹ̀. a máa la jó wa ìwọ náà máa jó. fọkàn balẹ̀ jáde ọ̀rẹ́ mi ò mọ̀jú jó lọ. mo rí ìbá àìná gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ lóòótọ́ eyín àtẹnu bí wọ́n ṣe nífẹ̀ẹ́ ara wọn tó wọ́n máa ń bára wọn jà bẹ́ẹ̀ ló dẹ̀ máa ń parí ẹ̀ àti kínní àti kejì tá a bá fẹ́ sọ tòótọ́ kò sí ìtò jẹ̀bi nínú yín àmọ́ ẹ̀yin gangan àìní sùúrù yín olùjẹ́kẹ̀ ẹgbà tẹ́sù fi ráyè wọlé sáàárín yín ẹ wò ẹjọ́ nítorí Ọlọ́run mo fẹ́ fi orúkọ Ọlọ́run bá bẹ̀ yín ẹ jẹ́ kí ìrékọjá bá èṣù nínú ayé yín ká padà sí bá a ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ pàápàá jùlọ ẹ̀yin méjèèjì bẹ́ẹ̀ ṣe jọ̀rẹ̀ tímọ́tímọ́ nínú ìlú yìí ẹ padà sí i ẹ dákun. jí kò fọkọ bẹ́ẹ̀ mi. kiri tó ń bẹ́ẹ̀ náà rẹ̀ ó bẹ̀rẹ̀. ó dà ẹ jà ṣe báyìí àìná mo rí yìí bá ṣé mo pẹ́ èmi èjì lè ṣera yín èmi ò bá mú wá gẹ́gẹ́ bí ìmọ̀ràn o ẹ ṣe dìmọ́ra yín kẹ́ ẹ fi yún bẹ̀rẹ̀ yín ẹ dákun ó yá ẹ̀yin méjèèjì ẹ dìmọ́ra yín kẹ́ bẹ̀rẹ̀ yín. kí n bẹ́ẹ̀ náà rẹ̀ kí n ṣe kó n ṣe wáyé. àtẹ̀míṣẹ́gbẹ́ rẹ ni. pẹ̀lẹ́ o ẹlẹgbẹ́ kó bá ń fa ẹgbẹ́ mi rí mọ ẹbẹ ṣe ẹgbẹ́ mi rí mọ ẹbẹ ṣe wọ́n mọ̀ bó ti àwọn ẹgbẹ́ rẹ̀ wà wọ́n mọ̀ bó ti àwọn ẹgbẹ́ rẹ̀ wà kí ṣe kó n ṣe wáyé. ìṣẹ́jọ́ rẹ̀ ṣí kó bẹ́ẹ̀ mi. òyìnbó lẹ́ni kí ṣe kó bẹ́ẹ̀ mi kí bàbá mi lè pín. mọ iye bá ayé mi wọ̀ wá rẹ̀ ayé mi ò yà má mi. ìyá jẹ́gbẹ̀kẹ́ bá mi sì mi. o fẹ́ pànìyàn dání wọ́n fi ẹ ṣe mo dúpẹ́. òyìnbó lẹ́ni òtútù bòyó ọ̀rẹ́ iyọ̀ rẹ̀ ẹ ṣe mo dúpẹ́. ẹ ṣe ìtọ́ bá wù mí kẹ́ bàbá yìí kò ń gbé wa mú mi ṣé fàájì kí n jọ kọ́ bá jíkàlájọ. ẹ wọ́n gbọ́dọ̀ sọ mi kò yé mi jàre. ìwé gbẹ́gbẹ́ àdìkà fújòyè ńlẹ̀ ni lẹ́fúnjẹ́ àtúlù tó lẹ̀. àti bẹ́ẹ̀ mo gbọ́ yẹn. ẹni sùúrù ibo lè fẹ́ lọ jọ́bọ̀. ìyẹn ń pákó owó tó jẹ mí tí mo wò núwèé 8,200 ní gbèsè rẹ tó jẹ mí. èmi jẹ ní 8,200 lè sọwọ́ àwọn ẹ̀ ṣe mi náyé mi nídìí owó mi jẹun ẹ 6,200 bẹ́ẹ̀ ti rí 2,000 rẹ fi kún bẹ́ẹ̀ ti gbéyẹ̀ wọlé kí n ṣẹlẹ̀ kí ṣe kí dèdè. owó náà tó sùn ìkọ́ sọ́ọ̀ ní sanwó náà ni. owó náà oṣù 2,000. ṣé bọ́ mi sọ tẹlifọ̀n yẹn máa fi tó yẹn máa jẹ 2,000 kéèkó kún wọn tó yẹn èmi nìkan máa san èdè wọn èdè àwọn èdè wa nílé èmi nìkan máa san èdè wọn ẹ lè ṣẹlẹ̀. gbọ́ tèmi sọ fún ọ 8,200 ló jẹ owó mi dà ọgbọ́n tí o bá jẹ́ bẹ́ẹ̀ òde lo náà èmi ó jà náà lù rẹ. owó inú rí 2,000. wò n tí àwọn nepa mú wá lóṣù yìí nù òye tán gbé wá nù ẹ sì pín 2,000 lówó rẹ. rí ìwà kọ́ mi 2,000. ìwọ́n tiẹ̀ owó náà tiẹ̀ dà. ṣé tí bá dé ìrọ̀lẹ́ mo lè fún yín. àjíǹgọ́lọ̀ àbí kí wọ́n ti ń pokọ̀ rẹ̀ sọ́gbọ́n má jẹ́ ọkọjá ìrọ̀lẹ́ o mo wò mí wá o ọgbọ́n ọ̀dàbọ̀ má jẹ́ ọkọjá ìrìn tó bá dé o. wo wàhálà bí wo bí látàárọ̀ tí mo ti ń gbálẹ̀kùn wọ́n mẹ́rin
pé kò sílẹ̀kùn fún wa bá a ṣe pàdé àbọ̀ jẹ gbèsè ni. nígbà tí wàá ń gbálẹ̀kùn mi ń kọ́ ṣé tí mo á jẹ gbèsè ṣé kí n kúrò láyé ni mo múra lọ́wọ́ ẹ sọ́mọ̀kẹ́ máa lọ pàdé olóyin kí ló ṣẹlẹ̀. ìyá olóyin ọgbọ́n 3,700 lówó rẹ̀ yémi. kí lẹ wí. 3,700. èmi jẹ yín 3,700 ebi 1,700 lásì níbo lẹ tún ti rí 2,000. owó náà tó sùn kọ́ ó ti san ní 2,000 ni. owó náà sùn nìkan 2,000 tẹ fẹ́ gbà 2,000 ẹ sì bẹ̀rù Olúwa là ń bẹ̀ lọ́ọ̀dù kò sí wàhálà ẹ jẹ́ ń lọ kí n bọ̀. ọ̀rọ̀ yín èsì èsì àbọ̀ abánimí lẹ́kọ̀ọ́. bọ́lá ṣí mọ́lẹ́dẹ́ ẹni rẹ̀ kí mi ṣe. wo bóyá lọ́ọ́ bá nánú yàrá rẹ mi mo wíwẹ̀ fún ọ. 2,000 ní èpo ìkànnà kòrò ó pọ̀. ọ̀dà ìyá owó dà. nígbà ìsìn yẹn wà. àwo tó jẹ ni. lẹ́yìn rà máa san. ẹ ní sánà náà yìí. ìwé gájú ṣá 2,000 lẹ́yìn. ṣé ń pariwo torí 2,000. ewu èdè ilé ìṣọ́ oṣù gbásùn olúwo èdè èdè ti ṣe ní ìwé. wo mọ́mọ́ ìdádóhùn tiẹ̀ tiẹ̀ owó náà tiẹ̀ dá. ìyá fún yín lówó náà tèmi tó bá dọ̀la. ọ̀la ni ọ̀la má jẹ́ ọkọjá ọ̀la o. ọ̀dà wọ́n gbọ́. ẹgbẹ́ olóyin ẹ lè tanra yín jẹ jù sẹ́yìn ìkorò ojú kókó ẹ̀yìn kẹ́ẹ̀ka ojú ńlẹ̀ yìí ń wà lára yín ń ṣe yín dẹ̀dẹ̀ rẹ̀ mo mọ̀ ẹ wá farabalẹ̀ kẹ́gbọ́ torí Ojumitola rẹ̀ ṣe ń bínú ìbínú òdì rẹ̀ ń bí kẹ́yà la wa ìbínú yín kẹ́yà la wà lẹ̀ kẹ́ má bínú mọ́ ẹ̀ lísì sí mi o táìmù tí bá ń sọ̀rọ̀ ń gbọ́ kẹ́ni kan máa ṣe side talk o ǹjẹ́ gbọ́ Ojumitola ó rí àwọn yìí ń ṣe ayédèrú oyin tiwa ó dẹ̀ sọ síta ṣé kò mọ̀ pé ṣòfin ran ẹgbẹ́ wa lọ́wọ́ náà ṣó dìgbà yẹn bá ká ayédèrú mọ́ wa lọ́wọ́ wọ́n wá pé àwọn ẹgbẹ́ olóyin àwọn náà rèé ṣàyédèrú oyin ìdọ̀tí yẹn ara wa rò máa wà àwọn bọ́dọ̀ bá ń ṣe rere ẹ̀yin kan àmọ́ pé ó ń ṣe bí bóyá Ojumitola bá ń ṣe rere kíde kẹ́yìn kan bínú pé ohun tó ń ṣe kò dáa ẹjọ́ ẹ má bínú ohun tó ń dùn mí jù dédé ẹ̀yin yìí tẹ́ ẹ sọ̀rọ̀ yìí abẹ́ ẹ̀yin yìí show reaction yìí ọ̀rọ̀ tí kò le àwọn ilẹ̀kùn ọ̀rọ̀ yẹn mú lọ́wọ́ gan kápọ́n wà lórí ìjókòó ń bá fojú wọn rí. ẹ kú pàdé o ẹgbẹ́ olóyin. àìfoyísẹ́nu károjú kókó. ẹgbẹ́ olóyin. àìfoyísẹ́nu károjú kókó. alága ẹ dákun ẹ má bínú kò sí bínú mo sáré yabì kan ni. ẹ máa wọlé o a kú pàdé. ó jàre ẹ káàbọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí mò ń bá lọ ká pé àwọn olóṣì ilẹ̀kùn ọ̀rọ̀ yìí mú lọ́wọ́ ká má ṣe ayédèrú oyin ká má ṣe ràdà kátikàti láti kó ìdọ̀tí bá àwa ẹgbẹ́ olóyin wọn bá dá mímọ̀ lé ní wọn bá mọ̀ pé wèrè bàbá ẹgbẹ́ wọn Ọlọ́run ní inú ìwé mímọ́ ti àwọn ní kìrìsìtẹ́nì ni o ohun gbogbo rẹ̀ nígbà àtàkókò ìgbà ìbáyẹ ká já ìgbà fún wèrè àjá gbà fún ìgbà ìbádẹ ká ra àfihàn lẹ̀ ẹ má blame ọmọ yìí o kí n bá gbọ́ kó káàkó bá blame rẹ̀ ẹni bá blame rẹ̀ àtẹ o Ojumitola bó ṣe ń ṣe rè kó máa ṣe o ìbànújẹ́ kò ní wọlé tọ̀ ẹ́ o wàá má rí ṣe o dédé wa yóò ń wú yóò deserve award wá di parí ọdún a máa arrange award fún ọ ìbáṣe dáadáa nẹgbẹ́ olóyin. ẹ ṣe bá mi ojú ní tiwọn. ẹjọ́ lè lọ́rọ̀ nú yín ó lè lọ́rọ̀ sọ o ẹni bá lọ́rọ̀ sọ kó sọ̀rọ̀ o. ẹ jọ̀ọ́ ẹ ṣe mọ̀ pé mo pẹ́ dédé àwọn wo gangan ni ẹ̀ ń sọ pé bóyá wọ́n ń ṣe ayédèrú àbí. kò sẹ́ni agbámú lọ́wọ́ a kò mọ̀ pé afẹ́fẹ́ ti ń fẹ́ àti rídìí adìyẹ àwọn lórí burúkú kan ti ń fẹ́ má bà iṣẹ́ ọwọ́ bàbá wọn jẹ́ dédé ní bá dẹ̀ bá iṣẹ́ ọwọ́ àwa olóyin jẹ́ ọlọ́run àbáṣẹ́ olóyin tẹ̀ jẹ́ bójú. ẹ̀ta ló ń sọ bẹ́ẹ̀ gan. sálá question burúkú yóò fi ní mi láyé kò fẹ́ ìwọ gan rán bá wí. èmi bá wa. àbólórí burúkú rẹ̀ ń tó sọ bẹ́ẹ̀ àbí kò ní yóò ń tàn ni ẹ kí ló yá dé yín lẹ́nu èmi sẹ́pẹ̀ mi lẹ́tẹ̀ ń bá wí látàárọ̀. èmi èso wa àbí mi rí ẹ wé gbogbo ẹ jẹ́ ìṣòwò rẹ̀ mi dùn mí rom dàpọ̀ mọ́ yín. tẹlẹmù ò ṣe é.
ẹlẹ́ẹ̀kẹ́ gbẹngbẹ abaya gélété òun ò rí kó pè mí ó tún ti gbé dọ́dọ̀ tèmi náà orí ẹ̀ ti burú mọ́ tilẹ̀ orí ẹ̀ ti burú mọ́ tilẹ̀ wo ó nígbà tó wá fi nǹkan kàn kó tó yẹ sọkúsọ sọ olórí ìwọ ojú mi rí ẹnu orí nǹkan ẹlẹ́sẹ̀ sasa ń gèlè orí bí ìmọ̀ kú mọ́. èmi lè fún ọ ní yá time ṣé o ti parí tọ̀dọ̀ rẹ. mo ti parí ẹ̀ èmi ò ṣe nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ èmi ò bí tó ti rí ìrìkúrì. God bless you. ẹ bá sì rí ìrìkúrì ojú rẹ̀ ó fọ́ dànù. èmi ìbọn ni mo ti gbọ́n tó wí. òun wà òun rèmi dòmi kò ń dà oyin kò ń bàṣẹ́ ẹni jẹ ẹni ìbàdàn máa bàṣẹ́ ẹni jẹ ṣàlàrẹ̀ sóyin máa tapá. ẹ̀yin Ojumitola airtime tẹ lò tó lórí èbú a máa shift lórí final whistle ẹ̀yin Salamatu ṣé ìwọ kọ́ ń fi omi mí sí i. ọwọ́ mi rèé funfun nẹ́nẹ́. kó gbọ́dọ̀ gbọ́ pẹ́ ń bẹ̀rẹ̀. kò sáwá mi nídìí àbò sí o ìdán gẹ́lẹ́bẹ́ ìdán ológun. mo láìkí rẹ́kọ̀dù rẹ̀ mo dẹ̀ láìkí track tó lò bọ̀ṣùmọ̀ ṣe sùúrù. ẹ̀yin ọmọ ìsà ẹ bá ń wá kọ́ọ̀pù kan a máa bu díẹ̀ nú oyin sínú kọ́ọ̀pù a dẹ̀ máa sọ òrùka sí dédé wa máa wá mú ẹni ilẹ̀kùn ọ̀rọ̀ ìbáṣímọ́ lọ́wọ́ kó kú láàrin ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ẹjọ́ mọ̀ bọ̀. alága àgbàlagbà yìí ṣe kí ló bá ìwà. jọ kí ló rí o. ẹ mọ̀ yẹn máa ń ní sùúrù ṣe nǹkan ni ẹ tẹ̀ wádìí òfin tó kẹ́ tó ṣẹ̀ṣì ní tàn sọ yìí náà kì í ṣe gbogbo ìgbà ẹ̀kan péré náà mo ṣe. Sara ìwọ míìsì omi mọ́ oyin rí. alẹ́ ẹ̀kan ṣoṣo. èm ṣe ẹ̀kan bó ṣe máa ń ṣe rẹ̀ èm ṣe ẹ̀kan. one time. eight time kankan olóyìnbó èkúlé. tẹ́ ẹ bá rántí ìgbà tí oyin kì dáadáa tó kì pọpọpọ tẹ́ pé àti tá a bá dẹnu ẹ̀kọ́ lẹ̀ báyìí àti bọ́tà nù kegan olóró mọ̀kànlá ta tíntín ní báyìí tíntín one time sí ni ẹ̀kan péré ni ìṣe repeat láti jọ náà ìṣe mọ́. kò jù báyẹn lọ àbí ejù báyẹn lọ. one time. ẹ lísì sí one time tọ̀dọ̀ mi. ohun tó wí ni pé òun kò lójú one time lọ láti fi omi da oyin rú. ẹnikẹ́ni tó bá tún wá tún ṣe irú òun náà òṣì òṣè tó rò sí ni. Ojumitola máa kí n gbèdúrà àwọ̀rì mo ní fún ẹ silence jọ̀gbọ́ láti èní lọ ẹni tí ó bá tún fi omi míì sí oyin ìdájọ́ mi ni pé ikú lè rí ẹsẹ̀ anybody. deputy ikú náà máa lò wọ́n á gé lápá. anybody ẹyọkan anybody tó bá tún ti ṣe bẹ́ẹ̀. ojú bẹ́ẹ̀ lọ ojú bẹ́ẹ̀ lọ. abẹ́rẹ́ bẹ́ẹ̀ tó sọ wọ́n. Mọ́ríyẹ̀bá èmi rẹ̀ ń pè ẹ́ kó ń bínú bọ́ ìta èmi rẹ̀ ń pè ẹ́ kó ń bínú bọ́ ìta àrùn náà rẹ̀ àdàbùrún ṣòfúlù rẹ̀ mi ò rún ṣòfúlù rẹ̀. bàmí ń ṣe mí kẹrẹ sọ̀rọ̀ kan wọn máa pàṣẹ lórí ayé mi ṣé ewé ní mi ní kídè ṣe ẹyin mi nù mo ń pápá sí tojú bọ́ mo tẹ̀sẹ̀ pa lórí ara mi bá bẹ ẹyin mi nù kídè ṣe ọgbẹ́ mi ti ń wọ ọgbẹ́ mi nílé ọkọ. Mọ́ríyẹ̀bá ṣé ọmọ mi dàgbà lójú bá rẹ̀ mi wò gbọ́ fún ọmọ mi dàgbà lójú bá rẹ̀ yẹ ṣe kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó n ṣẹ́rú fúrufúrufúru sí mi. bá mi òun máa ṣe ń ti sọ ohun ẹ̀yẹn. wo yí padà kíkẹsẹ̀ gbójú bí tákọ́ lè yí òun máa ṣe ń ti sọ ohun ẹ̀yẹn. jẹ́ kí n sọ kinní kan rẹ Mọ́ríyẹ̀bá jẹ́ n sọ kinní kan rẹ ṣé orun àgbàlagbà rí ní orúwó ìjókòó kọ́mọ kékeré bá gùgé ẹgú èlérí o tètè ọ̀rọ̀ rò ń gbọ́ nẹ́rù mi yẹn o kọ́mọ kékeré bá gùn igi ẹgú èlérí o torí mò ń sọ wò ń ṣáì ṣọ́ọ̀rẹ́ o torí mò ń bẹ́ sọ èyí ẹ o kéèkó ń ṣáì ṣẹ́sọ̀ gbé wa bá mi ni ọmọ lérú ọ̀wá ni. yẹbi eléso yẹn mú nípa rẹ̀ ẹ̀dá bí ọ̀nà yé mi. ẹ burúkú bá ṣúrun yé rẹ sọ mi tó ń sọ fún èmi rò ń bí ẹ̀hún dédé rún bá kẹ́ ń bẹ́ sọ láti ná ìjì kan máa gbọ́ kẹ́ ẹ̀ ṣe wá jìyà máa lù ẹ́
kí n pa iná rìn. Kẹ́sàn. Mi máa lù ẹ́. Kẹ́ fún mi pé ràn. Mi mú o. Ń ẹ sọ ẹ̀ wọ́n mú bàbá táyì. Mo mú ṣé Goldsmith ẹ̀ mo mú elégbé mi. Ẹ sọ ohun ètò ẹ̀ kí mi lù ú níjẹta. Mo lù bàbá tó sáfọ́fọ́ tó sáfọ́ láì mi rẹ̀. Wòlú ìbá Fàtáì. Wòlú ìbá Fàtáì Goldsmith ò sàfọ́ 40. Ó sàṣà láì mi rẹ̀ ẹ̀ làbí rọ̀ nọ́nà oko. Ìyẹn yéye o. Náàtẹ̀ ní lọ mo jà ọ náà rẹ̀. Wòrà gbọ́. Mi wòrà gbọ́. Mo jà ọ náà rẹ̀ o. Mẹ́lù mi o, má jẹ́ mi sa 440 o, 440 yéye o. Ọmọ ilé ìyá ilé bàbá, òǹṣòrìrè, ẹyin mi nù, mo tẹ̀sí ara mi pọ̀, bá mi ẹyin mi nù, bí ìṣọmọdé, ọmọ ẹgbẹ́ mi kan ti lọ ilé ọkọ, ẹgbẹ́ mi kan ti nọkọ. Kéde ń wo, ké ń wo. Wọ́n tásìkò máa lọ. Àsìkò títọ́, wá máa lọ. Ṣé sọ́ọ̀bù lágbẹ̀rù rẹ̀? Kíkẹ́ ilé ọkọ ya. Ilé ọkọ ya kẹlẹ́dá rẹ̀ kó máa sìn ẹ́ lọ ilé ọkọ ya kíkẹ́. olóyin gan yé rárá Bontiri o Ojumitola olóyin gan. àǹfòyìn ẹnu katikiri àǹfòyìn ẹnu karojú kókó Bontiri ṣàjẹmúwa sọmú kódà mélòó rí kí mu wa náà yé àbúrò mi ni. irú ìbéèrè yìí sọ ń béèrè yẹn ní o ti mọ̀ pé kí n bá rí ẹ n kò ní ṣaláì máa ròyìn ṣé àwọn oyin yàn kirikiri oyin yìí kò dá yan amúlùmálà yàn kirikiri yẹn ó mọ̀ pé kí n bá ti rí ẹ kí n kò bá lówó gan máa pé kò tà lẹ̀ mi máa wá sanwó. oyin gidi ròyìn rẹ mo lè jẹ́rìí sí i oyin gidi ro ń tà. iye lára ṣé ẹ rí dédé àwọn rom tó yin burúkú rè ràn ń po oríṣiríṣi mọ ní oyin wọn ọwọ́ palaba wọn máa ṣẹ́gi kọ́wọ́ palaba wọn dẹ̀ ṣẹ́gi rè ṣé wọn máa padà lọ ìlú wọn bóyá ṣé wọn máa lọ bá tata àbíkọ́ máa tagi. ada bá o bẹ́ẹ̀ bá lè ṣe bá o kẹ́ ẹ bá lè yọ dédé kànda ìwà àánú rẹ̀ sí kẹ́ ẹ bá lè yọ wọ́n dànù ada bẹ́ẹ̀ torí oyin àǹfààní ìwà lára oyin gidi kó o bá mọ̀ tán èyí ni má ra oyin àmúlùmálà. èmi rẹ̀ ń sọ ohun. torí rẹ̀ jẹ́ pé Ojumitola kí n kò bá rí ẹ n kò ń ròyìn dédé oyin yàn kiri kọjá yẹn àmúlùmálà oyin yàn ti míìsì a kò mọ wọn pòpọ̀ ẹni bá máa lo oyin fúnṣẹ́ gidi kó bá fẹ́ kíṣẹ́ yẹn jẹ́ á lo oyin gidi níṣẹ́ mo máa ń sọ fáwọn èèyàn kó o bá máa lo oyin. ṣé kó o lo oyin gidi original. torí kó o bá lo oyin kì í ṣe original iṣẹ́ yóò bá fi ṣe èlè jẹ́ oore mo ṣe máa ń dúró dè ẹ́ kó o dé. torí fọ ẹ̀wọ̀n náà mọ̀ fọ oyin Ojumitola oyin gidi oyin gan wà. oyin gidi oyin Ojumitola àmọ́ mo lè jẹ́rìí sí. mélòó rẹ máa rà òwúrọ̀ lọ́jà. mẹ́ta ni mo fẹ́ rà tẹ́lẹ̀ ṣùgbọ́n jẹ́ ń wọlé kí n wò bóyá máa rówó sí i kí n kúkú rà kó pọ̀. oya mo ń dúró o. oyin gan dé o mamura ń gan láyìn lámi oyin gan mamura ń gan o lámi Alani Bontiri kọ́ onídìrí ni ìwọ lẹ́nu mọ̀rímọ̀ sí onísọkúsọ yìí. Alani kí lè ṣe ṣéjà wà ńlẹ̀ ni. tí ò bá ní síjà ńlẹ̀ ńkọ́ tí gbogbo nǹkan tójú rẹ̀ bá rí náà ní kẹ́nu rẹ̀ máa sọ ni. sori nígbà rán tẹ̀mí sọ́fọ́ ìbejì rú ọ wa èmi nígbàgbọ́ fọ́ ìbejì rú ọ wa títí dàsìkò ra àmì sọ̀rọ̀ yìí mo mọ̀ fọwọ́ èmi ṣe bèjì bẹ́ẹ̀ ni torí fọ́ mo mọ̀ ró èèyàn ro jẹ́. ó sì kúkú gbágo kó bẹ̀rẹ̀ sí ní lù káàkiri gbogbo àgbáyé pé ó dá o mo mọ̀ ró èèyàn tálá ní jẹ́ o èyí nígbàgbọ́ pé ìbejì ni o ẹ dá ní lọ lè pè kejì rẹ̀ wá aláìní làákàyè. wòwe lè sọ̀rọ̀ sí mi o torí gbogbo ẹni rẹ̀ wà ládùúgbò yìí rán ọmọ fọ ohun ojú mi rí mi ń sọ. ẹ mọ́ bá tiẹ̀ wá jẹ́ pé gbogbo nǹkan tójú rẹ̀ bá rí náà sí gbogbo ẹ̀ lẹ́nu rẹ̀ gbọ́dọ̀ sọ ni ọ̀dẹ̀ wo bó ṣe rí. Alani
kí ni. èmi rò ń pè náà dé. ìwọ ni. èmi ọdẹ. bẹ́ẹ̀ ni. o jẹ́ kí n sọ kí ni kọ̀ rẹ. kí ló ṣe. ohun ojú ẹ̀ di ẹ̀mí rẹ̀ fi ń tọ̀ ojú rẹ̀ á rí. ó ń dáradára nǹkan tí ò jẹ́ kí ìgbín gangan lè rìn èmi kò fi hàn. lẹ́sọ̀ rẹ̀ fọ tó bá sì kọjá rè rẹ̀ ń bọ̀lẹ̀ wọ́n ṣe kí ni. aládùúgbò ó ti dé o. èmi ni wọ́n bí ọ rè. òun náà rẹ̀ o kí mi rẹ̀ lọ́jọ́ mi rẹ̀ pàtó sọ́hún. ọmọ lára tiẹ̀ náà kí n rìn ọlọ́jọ́ mìíràn èmi gan iná ó ń dáradára. ayé ló sì bàjẹ́ ni pẹ̀lú àwọn èké òsì tó mọ̀ sí káàkiri o. ní ewúrẹ́ ebójúmìtọ́ náà ti ń pera rẹ̀ lójúmìtọ́ láhùn ni òun dáadáa òun ni ó ti gbọ̀nà báyìí lọ ó ti kí lọ. lọmọ tí mo ti ń wá tipẹ́tipẹ́ tí mo ti fẹ́ káyé rẹ̀ ó bàjẹ́ ó sì jẹ́ ó lọ. èmi kàn fẹ́ gba halẹ̀ ní mọ̀ kó yà á nà á kò sí ayé ọmọ ìta lónìí ayé ọmọ ìta pọ̀npọ̀npọ̀npọ̀n èmi alani pé mi náà dẹ̀ èsì wàhálà ibi tí sọ ń re mẹ́dìyẹrẹ èéfín tọ̀ ojú rẹ̀ máa rí kó níyàn bá dín náà rọ kùtùkùtù kó fọ́ òun máa jáde lọ ṣọ́ra àjẹ́ tó yẹ kó má wọ́ọ́rù ẹni rò máa kò mọ̀ bí nfẹ́ rẹ̀ pàdé rẹ̀ kó tó oṣooṣowó pẹtẹkí dédé rúgbọ rẹ̀ ṣíyẹn rí tuẹtuẹ bíi tewu rẹ̀ kó rádẹ́sẹ̀ ó sì méjì bolẹ̀ nító má ṣe ń ṣáájú tẹni ọlọ́pàá mú fọṣọgún owó lọ ní kòbókòbó ọkùnrin wà kíkíní abẹ́rẹ́ kí má lè jujú doko kó má wọn kíní kó má jù lọ́tún kó má jù lọ́sì ọmọ rẹ̀ méjì òmùwọ́ wọn láì ṣe fúnra ti da èmi má tàṣì rẹ̀ èmi má tàṣì rẹ̀ mi ní sọ. Oyin gan má múra rẹ ní gan o. Oyin gan. Ojú bá rí ẹnu adákẹ́ ni wọ́n ń wí ṣùgbọ́n bíi tiẹ̀ kọ́ o àfàìmọ̀ kẹ́ni dẹ̀ máa pa ẹ́. Olóyin wá dé o. Àfàìmọ̀ kẹ́nu rẹ̀ má ṣe kó bá ẹ́. Òrékelẹ̀ tí kò yẹ kó ṣọ́gbà ẹni. Ilẹ̀ sínú ẹ̀ máa ṣẹlẹ̀ ìpẹ́pẹ́yẹ bá jókòó omi ro máa fi ṣù èsùn rẹ̀ máa ṣe mí ṣègélé máa gbé mí wọ́n máa gbé mí dè ní kankan ní ìfẹ́ ṣe mí ń jàǹbá ṣálárẹ̀ ẹnì kíje ẹnì kí. Tàlára ń ro ọ̀tọ̀ lẹ́ni tààna ọ̀tọ̀ lẹ́ni tààrà ń ro àfàìmọ̀ kẹ́ni rẹ̀ máa ṣe kó bá ẹ̀. Olóyin. kí n pọ́sìtì ni ṣé tá ń wúnú èmi àti ẹ mo ní ta lówú ta ní tẹlẹmù ta lórúkú tí ń dí aláyàgélé tá abẹ̀kẹ́ gbéńgbé wo jọ sí wọn ṣépè fún ọ ni ó dàbí pépè ni o èpè ti mọ ọ èpè mú ọ tipẹ́tipẹ́ torí tẹ́pẹ́ ọ̀bà mọ̀ kí ló tó yẹ pé ṣọṣọṣọṣọṣọ àti ntòórí àti ntòórí ti sọ ni ṣé tọ́jú báyìí lórí lẹ́nu máa sọ ni. mo máa sọ ohun rojú mi rí ohun rẹnu mi máa ń sọ ẹnu mi ń sọ ohun ojú ẹ̀ rí. ìdí tó fi wá jìyà rẹ̀ nù ìdí tó fi jìyà ni pé gbogbo ohun tójú bá rí kọ́ lẹ́nu wọn sọ wọ́n fi sí ọ ni ọjà wèrè wọn nọ́mbà jẹ́. wàá má mọ́mí wàá má kó mọ́yín wàá má kó ṣúgà wàá má dàyẹ̀ oyin yé bọ́jà ẹni jẹ́. ṣé wo ṣe bẹ́ẹ̀ rí èmi èmi ò tiẹ̀ bọ́ lẹ́jọ́ ìbẹ́ lẹ́jọ́ sórí tó ti rí ọmọ tó ń wé skélébé ọmọ mi nù kárí ọmọ ọlá ọmọ ń dà ọmọ yankuna ọmọ ọgbàdà kìdà bẹ́ẹ̀ náà lórí pérépéré wo ìní bá fa nǹkan kan kiri torí irú òní lèèyàn ṣe bímọ tó lákìkan àwọn Yorùbá máa ń sọ pé ìtàdó ò lè jà ọlábùrò tó gbójú èmi lè jà mo sì tún lọ́mọ tó gbójú tó gbóyà ṣáájú zẹ kálá márẹ̀rìn ránjú wíwá ìkà ó kì í lé bàbá rẹ̀ nù kì í sọ máa lé tó wá rí bó ṣe wà ẹ́
yóò ṣe bọ́ ọkàn lẹ̀ kọ́kọ́ wo ọ̀ràn náà kọ́kọ́ wo fíìmù. ọ̀pọ̀ o má jẹ́ kí kọ́lí bí ẹ. ọmọ yẹn kùnà má jẹ́ kí kọ́lí sẹ́ni máa ọmọ wù padà ẹ̀ fi bàbá rẹ̀ lórí pẹ́rẹ́gẹ́dẹ́. action. ní kiri níbi sí. ó yá. ní kiri òmìnira arúgbó ọmọ mi lóru o. arìnfín tí wàá tẹ arìnfín náà rẹ̀ máa tẹ̀ torí wọ́n yẹ rẹ̀ fọ́ kiri. kiri ẹ kiri sí. fún ọba ṣe fẹ́ kó fi fún ọ ni yóò ṣe fún ọ. nǹkan tó bá bí wọ́n bá ti fẹ́ kó bẹ̀rẹ̀. bó ṣe máa bẹ̀rẹ̀ rẹ̀ lọ. bó ṣe máa bẹ̀rẹ̀ rẹ̀ o. Bàbá, ohun tẹ́ ń sọ sí ni pé kò ní ṣeé ṣe. Ṣé fẹ́ gbọ́? Ẹ sọ̀nà libẹ̀. Ẹ bọ́ lé libẹ̀. Ẹ lè ṣeé ṣe. Èmi kò ní bá yín lọ́wọ́ sí gbogbo ohun tẹ́ torí rẹ̀ wà bí. Bàbá, bóyá àlàyé nǹkan tá à ń ṣe ni ò tí yé yín. Ṣé rí àwọn àǹfààní kan wà tó yẹ pé ẹ̀yin náà máa jẹ nídìí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tí a bá ní ká ṣe pé bá a ṣe fẹ́ ṣe àwọn kinní yìí, ṣé lẹ́yìn gan fúnra yín gan, ẹ máa rí pé fàájì lè wà fàkẹ́lẹ́ máa wà. Bàbá ní kẹ́ ẹ lo iṣẹ́ rí kíní n kò rí kíní kan. Èmi ìwọ̀n ẹ bá wá n kò lè bọ̀ sí n kò lè lọ́wọ́ nú rẹ̀. Báyìí ṣe máa gbé àìdíà ìtó máa pa iṣẹ́ mi lára tolúwa rẹ̀ máa dẹni ìdọ̀tí láwùjọ. Kẹ́ ẹ máa gbé ẹ̀wà bá mi kẹ́ ẹ máa gbé kí wọ́n bá yín fọwọ́ sí. N kò lè bá yín ṣe ẹ̀mà kó ti yín lọ. Olórí ẹgbẹ́ rẹ̀ mi kẹ́. Bàbá ohun ìtìlẹ̀ ẹ ti ń pariwo. Ohun mi kò lọ òkè òdodo rẹ̀ mò ń sọ. Èmi ń kò pariwo. Ṣé mò ń pariwo báyìí? À ń kò pariwo ohun rẹ̀. Ẹ má jẹ́ káwọn aráàlú máa rò wípé. Báwo mi ṣe rírí ẹ̀ ń kò pariwo? Ẹ̀ àmà lọ ń kò bá yín lọ́wọ́ nú ayédèrú wà. Ẹ̀yin dẹ̀dẹ̀ mọ̀ kẹ́ bá pẹ́ níbí ẹ̀ ràn wò. This man is stubborn. Bàbá yìí lágídí o. He is not stubborn. I wanna take the right step to attack it. Bíi ti báwo. Everybody has a price. Everyone has a price. Yeah. Wisdom. Wisdom. Àtúnwá ni. Ẹni wàá kó kàn sí. Exactly. Jama. Bọ́dún ni ó lè mọ̀ ní ọ́ o lè mọ̀ ní tó bá sọ pé olórí olè ní ìlú ìwọ́dọ̀ yẹ kọ́ mú un àmọ́ lónìí wọ́n jẹ́ kọ́ mọ̀ ní ìlú yìí pé bàbá ńlá olè ní ọ́ wọ́n wọnú ìyẹ̀wò ẹ̀hún sì gbẹ̀ràn mi bọ́tà. Ọmọ tẹ́. Òbúkọ rẹ̀ ò sí bí o. Òbúkọ mi ò sí bí. Kò sí bí. Dákúnjẹ́ wọlé lẹ́rọ̀ kí n gbẹ̀ràn mi bọ́tà. Àrẹ́gbọ̀n náà mi ìjọ wọlé. Ọmọ ìjẹ sọ́lọ́bọ̀ mi. Yóò sí. Èmi ló dé tẹ́yìn méjèèjì. Kí ló pariwo àyìn? Ló dà fún yín. Ló dà fún yín. Inú mi dùn lẹ́sìn mi. Ẹ wò ṣé bẹ́ẹ̀ mọ̀ pé mo fẹ́ kó ọmọ jáde. Ẹran tí mo sì fẹ́ fi kó ọmọ jáde eléri ibú yìí ló gbẹ̀ràn mi o. Kò dá kán máa pàrọ̀ lè mọ̀ yàn èmi ló dé tó fi lóun ló gbé. Ó ṣeun ọ̀dọ̀ rẹ̀ mo ti rẹran mo sì sẹ́ran mọ́wájú ìta lé mi ẹran òun sì lọ wọn ò sì rẹran ń bọ̀ ní wá sí. Ó jákùn ni ẹran mọ̀ ń jákùn tí ó padà wá sọ́dọ̀ ẹni tán ti rà. Tó bá tán kó sì bá ń gbẹ̀ràn mi kò sì gbélẹ̀. Ẹ wo ọ̀rọ̀ yóò tí ì fàjà o ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́jìn ẹni tó sì kó sí náà kò dà lápá níbi tọ́rọ̀ dé dúró ebó ti gbowó ẹran rẹ̀ ó sì dá ọ lójú pé kò sẹ́ran nù lé ẹnjú wọlé kó lọ lè yẹ̀ wò tí ò bá sì ti bá nǹkan kan ebi yóò mọ̀ bá tiẹ̀ lọ. Ṣé làbá rẹ̀ ni kò wọ́? Ẹsẹ̀ tó gbowó ẹran ni. Mo ti náwó tipẹ́tipẹ́. Ẹni wá ló dé sọ̀wọ́ náà ló jẹ́ran ni. Ẹ ǹlẹ́ o. Bontiri kí n ṣẹlẹ̀ bí mi ṣe ń kiri lọ mo ṣàgbọ̀fọ̀ náà tún ní ó sì jẹ́ nǹkan ń pariwo mọ́ra àwọn ẹ̀mí fọ́ kí n yà kí n bèrè ọ̀fọ̀ kí ṣẹlẹ̀ o. Dákun mọ́ bínú o òun kiri ọjà lọ ọwọ́ agbọ́ tá à ń sọ̀rọ̀ ló fi wá yà kì í ṣe pé bóyá ọwọ́ agbowó ọjà tó tà àbò fẹ́ tajà fún wọn àyìn. Wọ́n lè rajà náwó mi àmọ́ kàn dẹ̀ ra náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ibi náà bá ti ń fa wàhálà kábíkábá ti ń gbọ́ orógbòdìyàn èmi láìkì rẹ̀ òun rè jẹ́ kí n yàfọ̀ kí ṣẹlẹ̀. Ayé lomi ti bàjẹ́ pátápátá o. Ẹ má sọ wá wọ́n lè tara wọn rọrẹ́ náírà mi. Kò sí wàhálà ó dáa nǹkan tó ṣẹlẹ̀ ń bí nípa àwọn ẹran mi mú wá.
bó kọ́ náà bó ń ṣe rí. Akọ àtàbò ó ní tìbí méjèèjì ó wá ní àwọ̀ kàlánkìnì mọ́ dúdú mọ́ funfun mọ́ àyìnrín so mọ̀ pé nǹkan tí wọn bá ti pé ayé rẹ̀ sí ló máa ń dá sí sórí mo sọ fún ọ pé ìjọ kan ó tójú bọ nǹkan tí ẹ kò tójú bọ wà tó o bá ṣe wèrè lọ́dọ̀ tèmi. arákùnrin ògùn táwọn wá funfun ni. funfun yẹn ò nẹ bí dúdú náà ń wá yìí. òun gan ni ìbolówó àwọn gangan là ń wá òun ni. Olóyin dé o. Oyin gan. Olóyin dé o. Tí o tẹ̀ ẹ̀kọ́ tí mo tẹ́ fẹ́ pé mo tẹ́ oyin ni. Mo oyin tí o tẹ̀ o tẹ́ pa àwọn oyin gan tí o tẹ̀ mo oyin láwọn ó yẹ tá a wù. Ní kí ṣe kó wa ń pariwo mọ́ mi wáyé mímọ̀ fọ́ wa níbẹ̀ ṣébi ṣé mi kọ́ mi kiri lọ àbí ẹ bá sì já. Mo oyin lọ́wọ́ ẹ̀ kókó ẹ̀ kún mi àti mo oyin kọ̀ọ̀kan lọ́wọ́ ẹ̀ oyin ta ni yóò tẹ̀ ó yẹ tójú mọ́ kí ó yẹ tá a wù. Ó dáa. Bàbá ẹ̀. Oyin gan. Alẹ́ kúkú mọ̀ pé a fọ oró oyin kó láfi bọ́ ìró ògbé ọrùn. Olóyin náà dé o. Olóyin burúkú mo lọ́wọ́ ẹ̀ lánàá ó fẹ́ fi tiẹ̀ tó bá tọ̀dọ̀ mi ó tì. Dákun bó o ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ bó o ṣe èrè ló jẹ́ ẹran mi. Ń fọ bó o ṣe rè jẹran o ó dàbẹ̀ ní fọ ohun èjì amọ̀kadà mi ṣe mi sọ̀rọ̀ yìí torí fọ mo rí náàrọ̀ yìí àfàìmọ̀ kó má ti gbẹ̀mí lẹ́nu rẹ o. gbẹ̀mí lẹ́nu rẹ̀ mọ́ lọ bẹ̀rùn ṣé bó sá ti sọ pé bó ṣe eré òun ló gbẹ́ràn. mi sọ fọ ohun rè gbé mi ò dàbẹ̀ ní fọ ohun rè gbé. mọ̀ wulẹ̀ sọ pé ó dàbí ẹni pé mọ́ ó wà mú wa lọ sí ilé bó ṣe eré báyìí ní ìsìn àmọ́ tá a bá fi lè wà débẹ̀ tí ìwà ṣe bó ṣe eré ló gbẹ́ràn. inú àwọn nǹkan tẹ́ máa fi jó tó máa ń lù ẹ dákun kí ló jìyà jù. Bàtà ni ọ̀rẹ́. Bàtà ò ní jìyà tó ọ. ó jẹ dende ẹ̀yà àlùpàmọ́ kù ní ọlọ́sọ̀ kọjọ́ ìyá rẹ̀ kò náà fi sí ìbẹ̀rẹ̀ mẹ́jà lọ. wọ́n sọ lọ́kọ̀ mú wa débẹ̀ àbí kí ni ṣe. èmi ṣé mi sọ̀rọ̀ ajé tèmi kiri ṣé mi fọ kí n kọ̀rọ̀ ẹ̀ náwó. ó lọ. ìsàlẹ̀ tán kó náà ó dẹ̀ ẹja bẹ̀. bó jẹ́ lúlù bó ẹja bẹ̀. ní gbèdé bẹ̀. ẹgbẹ́ ní orí rẹ̀ kúrò. ojú bá rí ẹnu adákẹ́ ni wọ́n ń wí ṣùgbọ́n bíi tiẹ̀ kọ́ o àfàìmọ̀ kẹ́nu rẹ̀ máa pa ẹ́. bó o ṣe èrè tiẹ̀ bàjẹ́. lẹ́bù ó ṣe èrè o. lẹ́ràn mi lọ ń jẹ. bẹ́ẹ̀ òun máa ń gbé gbàdúrà. bẹ́ẹ̀ kó jẹ́ orin. tí o ti máa gbé gbàdúrà. mọ́tì jẹ́ kó dàbí pé òótọ́ ni nǹkan tó ń sọ ó lè má jó òun bó ṣe rí. Obi. wẹ́ẹ̀dì darẹ̀ wẹ́ẹ̀dì soríire ní kíni. ẹjẹ mọ mi ti. nǹkan tẹ̀ ṣe yìí ẹjẹ́ ààrẹ ni tá a fẹ́ bá mú tá a fẹ́ mú gangan ẹjẹ́ ààrẹ mú. ká má kó láyà jẹ. ẹjẹ mi jẹjẹ o. mo ti gbọ́. ẹjẹ mi jẹjẹ o. ẹ mọ̀ nǹkan tó tẹ̀ lóòótọ́ mo ti bóyú ti di ẹran àmọ́ ìgbà tí mo bá tán wọ́n á wò pé kí n fi díẹ̀ ṣe ìtọrẹ àánú fún àwọn aláìní èyí tó tún náà yẹn. nǹkan tó jẹ́ ẹran mi kù rẹ̀. ẹran tí nǹkan tó jòdì dẹrùn. wọ́n ti bá mi lóye ẹ dúró ẹ wá jẹ́ ọdún mọ̀ ṣe sùúrù. ẹ wo ẹni tún rú ọmọ mo kí tẹ̀lé mi ẹ bẹ̀rẹ̀ yẹ bọ́ sí. ẹgbẹ́ wo ló wà ìgbẹ́ wo ló wà jẹ́. yẹ mo lọ ẹni lọ ẹni jẹjẹ wọlọ. òun rè sà
ọ̀nà yẹn bá yọ sí mi gan dá gan àmọ́ bẹ́ẹ̀ bá ọ̀nà ìtújú eléyìí yọ kẹ́ ẹ fi yọ sí mi èmi kò ní í ṣe n kò bà ní í jẹ́ n kò ń firun mú ṣé gbọ́ n kò lọ́wọ́ sí wọn torí rẹ̀ wá n kò dẹ̀ ní báyìí ṣe. bàbá ó dàbí pé àlàyé wa ò yé ẹ̀yin tó ó dàbí pé bàbá ń bínú pé ó dàbí pé owó yẹn kéré ṣẹ́rí sà ṣẹ́rí owó tá a mú wá báyìí ó dàbí pé àlàyé tó wà ń bẹ òfin bẹ́ẹ̀ yé yín kò yé wọn ni ṣẹ́rí owó yìí kẹ́kọ̀ọ́ fi lè gbà wá láyè láti kẹ́kọ̀ọ́ fọwọ́ sí ohun tá a torí ẹ̀ wá báyìí ni ṣẹ́rí tẹ́ ẹ bá fi lè gbà wá láyè sínú ìlú yìí tá à ń kó yín wá fáwọn èèyàn yín gbẹdẹgbẹdẹgbẹdẹgbà èyí má gbádùn wa owó tá à ń sọ yìí tó máa bọ́ sọ́dọ̀ yín kò máa ń jówó kékeré. ẹ̀yin nìkan. owó tó ń dẹ́rù bó ṣì sorry sir mi ò ní lọ́kàn láti sọ pé inú òṣì lè wà àmọ́ ohun tí mò ń gbìyànjú láti sọ ni wípé owó tàbúà ló máa dọ́ sọ́dọ̀ yín sà. bẹ́ẹ̀ ni. bàbá ṣe rí ẹ jẹ́ kí n tún expatiate lórí nǹkan tí kejì mi sọ ṣe rí tí ẹ bá gba owó yìí tẹ́ ẹ fàyè gbà wá tá a bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe ká máa ṣe level yìí máa change. gidi. class yìí máa change. ṣé ẹ fẹ́ lísìn sí mi. à ń gbọ́ yín bàbá. dédé àwọn yẹn ń gbọ́ orúkọ rẹ̀ nú rédíò àti tẹlifíṣàn kan pé wọ́n ní liver problem kidney problem ẹ̀yin contributors rẹ̀ ẹ̀yin rẹ̀ jókòó yìí. lọ́nà wo bàbá. dédé rẹ̀ ní ẹ̀kọ́ ayé fi ń ṣe èèyàn ayédèrú wọn a bá ń múlò ẹnu báyìí jíjẹ ni àbí mímu ó pẹ̀lú ń contribute sí kidney problem àti liver problem àbí kíní kan problem nínú nígbà yà bá ń kó ohun tí kò bá dáa jẹ ìyẹn má má láṣọṣẹ́ lọ́hùn ẹ̀yin yìí ń kó lẹ̀ kí gbogbo ayé ń rà ẹ̀ má lówó á dẹ̀ bàbá tẹ́nìkan jẹ n kò bá yín lọ́wọ́ sí ṣẹ́gbọ́ ẹjọ́ mo fi ọlọ́run ọba mímọ́ bẹ̀yìn ẹ má yẹ kí n fẹjọ́ yín sùn ọlọ́run o kí n má lè fi ẹjọ́ yín sùn ọlọ́run lóru mọ́jú ènì kí n má lè ṣe àdúrà lórí ọ̀rọ̀ yín pé àwọn kan ń tírẹ́tì mi àwọn kan ń fi owó tírẹ́tì mi ọlọ́run àbá mi bínú sí yín o ẹ fi bí lẹ̀ ṣé ẹ fẹ́ gbọ́ ìparíparí ọ̀rọ̀ n kò bá yín lọ́wọ́ sí ká má ta òyìn ayédèrú ẹ ṣeun. bàbá ṣe rí kí n fi gbogbo ẹnu pẹ̀lú ayédèrú authentic ni. exactly bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn ọ̀tẹ̀ tó ju ọ̀tẹ̀ lọ. kò ní dáa fún yín kẹ́ bá tún ṣe pẹ̀lú bí. ẹni kẹ́ bá ṣe pẹ̀lú lèmi ẹ̀ ní dáa fún yín kẹ́ bá pẹ́ kẹ́ yín move kò ní dáa fún yín kẹ́ bá tagun sí mi lọ́rùn ayé yín kò ní dáa kẹ́ n bá mú ìdíjú ìkí mi ẹ bá rẹ kí n bá lajú ìkí n bá tún rí ẹ nìṣó rire. bàbá ipò yìí pọ̀. kó má yẹ yín kí n bá lajú kí n má lè rí. àwọn wèrè fi àrèpè èmi ìjẹ́ pé mo use mi pè ọlọ́run yọ yín tí n bá fún wọn lépè wọn ní lọ n kò ní bá wọn ṣe ayédèrú ohun èèyàn mú lẹ́nu títí màá fi ṣàdúrà yìí. mo ṣe rè mo na ṣe kó jọ mo má bínú mi ní ṣe bẹ́ẹ̀ mú ó yẹ ti tà ó yẹ jẹ́ kí ni ó yẹ ó ti tà ó o mọ̀ bẹ́ẹ̀ mo máa tọ́ fún ẹ mo tọ́ fún ẹ bẹ́ẹ̀ o máa fi tàṣẹ mọ́ ń dọ̀kọ̀ dúró ná tẹ́kì bèrè tọ́ lọ́wọ́ ẹ̀ ṣé gbogbo nǹkan tó tún bá yí òun lẹnu máa tọ́ ni. ọ ní tẹ́kì mi ní sọ. ọ jẹ́ àlẹ́ jọ mí mọ́ kàkà tó jọ mí ó jọ àwọn aládọ́jú. ó bọ́ yé mi o. torí orí ìtọ̀jọ̀ mi ló bá ti tàṣẹ mọ́. ó yá fáyà balẹ̀ ó jẹ́ àwọn ibi tí máa ti bẹ̀rẹ̀ bẹ̀rù ẹ̀ ìbá kọ̀ọ̀kan kí apá ẹ̀ báyìí ajá apá ilé náà báyìí bàbá gẹ́tì ẹ̀ báyìí bóyá oyè ẹni máa ti bẹ̀rẹ̀ sí ìjọyọ̀ bóyá ìtọ̀ ẹ̀yìn bá dé ilé ọbẹ̀ ẹ̀nu bóyá bóyá tiẹ̀ bóyá tiẹ̀ bóyá tiẹ̀ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí. Ojumitola kí ni kí n ṣe ẹ
kíde. bó ṣeré wa. bó ṣeré lẹ́nu jẹ́ bó ṣeré. ọmọkùnrin ẹkùnrin wa níbi fọkànáísà ríbìrì máa ń kiri lọ òun rí bó ṣeré. ó ń ṣe rẹ. onígbà kan rè jẹ́wọ́ lájẹran gbé àwọn ọ̀rọ̀ wa nẹ́ran nígbà ọ̀rọ̀ mú ẹran wọn kọ́ ọ̀rọ̀ ẹran ẹ̀dẹ̀ ti ń dá wàhálà ilẹ̀ ni wọ́n sọ wọn fọ bó ṣeré òun rò gbẹ́ràn wọn láti gba ẹran tí ń fàdà lémi kò fi kò lémi lójú oorun yìí òun máa pa mí yé mi. Ojumitola wo ti pa mí ṣì dédé ń rojú bá yíra ń sọ ìwọ ọmọwé. ẹ̀rẹ́ sọ mi fọ dédé ń rojú mi bá rí rí kẹ́nu mi máa sọ fọ kẹ́nu mi máa sọ òun rojú mi rí. mi sọ rẹ fọkọ lóòótọ́ ni mi sọ rẹ fọkọ má máa kú rọ ṣùgbọ́n èsì dédé ń rojú bá ríra ń sọ òní ọgbọ́n nìna fi ń ṣe ojú mi. Oda Wunmi máa sọ rẹ má dẹ̀ kiri lọ́mọ lẹ́yìn má kiri gba dédé bólú bá mọ̀ fọwọ́ wà má dédé bólú bá mọ̀ fọwọ́ wà má kiri lọ ibẹ̀. kiri lọ àwọn kọ́sọ́mà mi rè kú nǹkan wọn máa mí sí mi. àwọn kọ́sọ́mà rẹ̀ máa mí sí rẹ̀ ká lè máa ṣe ká máa ṣe. amòye mi yóò máa pa mí. eléri ẹ pa òun rè bí ẹ òun rè dá ẹ èmi rè bí ẹ mo mẹ́ràn mi lẹ́nìyàn mo bọ́ ní ọ̀jẹ́ mo bọ́ ní ọ̀mù kì í bọ́ ní ọ̀jẹ́ kì í bọ́ ní ọ̀mù kì í pọ̀ tẹ̀nìyàn lẹ́yìn máa fọ́ máa pa tèmi èsì ẹni èlé pa tèmi lẹ́yìn ṣé o gbọ́ kí dàkú dẹ́yìn. n lè sùn o máa yọ sí mi lójú oorun. wọ́n máa yọ sí ẹ lójú oorun. máa yọ sí mi lójú oorun yé mi. kó bá yọ sí ẹ lójú oorun kó ọ̀pọ̀pọ̀ kó yàrá tì í kó ọ̀pọ̀pọ̀ kó tó yàrá rẹ̀ wá kó ọ̀fẹ́ rẹ̀ kó gbá léṣẹ́ kẹ́kọ̀ọ́ máa yọ sí ẹ lójú oorun torí kiri torí fáwọn sóò ti tọrọ. ìyá wọn sáré àkọ́kọ́ máa bọ̀ ṣe kó mu. olóyin ìgàn ojú mi tó dédé náà èsàtún mi gbọ́ nẹ́ni ẹ̀. òun rò bá òun rẹ̀ rí kó pè mí àmọ́ sórí òun rìn tí mo sọ rẹ láti jọ yìí òun náà rìn sí máa tẹnu mọ́. fọ́ kiri. fọ́ àtúwọ́ àtọ̀rẹ́ rẹ mọ rí yé bá ọ̀gẹ̀dẹ̀ kan náà rẹ mẹ méjèèjì jọ ń bó jẹ́ àti wí pé ọkọ̀ kan náà rẹ wẹ. àǹtí ojú mi tó ṣé kí n ṣọgbọ́n gbé kọ níbo tí rẹ̀ dé yẹn kí n bá mọ̀ fọ́ ọ̀rọ̀ jákújákú wẹ̀ bẹ́ẹ̀ tó bí bẹ́ẹ̀ ń pè mí pé ní ìwégún wèé jáyìn náà kí n ṣe. mo mọ fọwọ́ ènì gbọ́ ọ àmọ́ èmi náà èmi ní gbà. ó dájẹ́ kí n béèrè náà rẹ̀ Alani níbi ìṣirò máa ń lọ nírọ̀lẹ́ mọ́ wá lálẹ́ lójoojúmọ́ àti wípé ọ̀rẹ́ rẹ̀ mọ̀ríyéba ṣọ́nà rẹ̀ ní odò pọ̀tù. kiri wo obìnrin yìí kiri máma tún lẹ́nu. ó dáa. ṣé òbí tàlàní ti fún bíbọ̀ náà mi. Alani jẹ́ kí n mọ̀ fọkùn àti dìrọ̀lẹ́ mọ́ wá alẹ́ ṣóhun ń dẹ̀gbẹ́ lọ. ṣé ò dẹ́rìí tí mọ̀ríyéba ọ̀rẹ́ mi bóun sọ yìí Jim sọ rẹ̀ ṣé ò rí Alani mi ìbejì rò ń wá o kéèmọ̀ kẹ́lá mọ̀ ní ènìyàn ìbejì rẹ̀ mi jẹ́ Àlàbí òun ọ̀rẹ́ mi nẹ́ dédé ìgbà rẹ̀ jẹ́ sọ̀fọ̀ bọ̀dá Àlàbí ṣó mẹ́mi fọ́kadà gbé Mọ̀ríyéba wa rílé dédé náà rí mo mọ̀. wo bàbá irọ́ rẹ̀ jìnnà sóòótọ́ ń wà jẹ́ kí n sọ kínní kan rẹ̀ ṣòra lánìí òun náà ní Àlàbí rẹ̀ ń kóná sẹ́wọ̀n méjèèjì náà bẹ́ẹ̀. àtọ́jú mi tó tí mẹ́mi sọ ojú wọn tó. nígbà ro ti mọ mi wé mọ̀ fọ ohun ojú mi rẹ́rìí mímu sọ o ohun rojú mi tó ro má gbọ́n ẹrún mi Alanira Àlàbí ohun rí aládédé náà ohun kẹrẹ ń fàyà bó ń ṣe kóná wẹ́mẹ̀ jíjù ẹ̀ àfikàbà yìí kóbò yìí ìkírí ó dá. Alani mi bẹ́ẹ̀ ṣàlàbí náà dọ̀ Mọ̀ríyéba. ṣó ń ṣe mi yẹ. ṣàlàní fẹ́ sọ́ra rẹ̀ di ìbejì àpàpàǹdodo mẹ́rin náà wọ̀. àṣọrọ yẹn ń ṣe mi yẹ. ṣé èṣù lówó burúkú wà lánìí. ìwọ rẹ̀ má mú yẹn. obìnrin ẹ̀ kiri. ọ̀rọ̀ tí ó ń sọ ẹ̀ ọ̀rọ̀ burúkú ló ń sọ. ṣé màá ṣe ẹ́ nóore o kò ń ẹ̀ kó gbọ́ bó ń ẹ̀ kó má gbọ́ àmọ́ ṣé mi ṣe ẹ́ nóore òun rẹ̀ ń boná fẹ́ràn méjèèjì. ó dá. ojú mi tó mo ń tẹ̀lé ẹ. kí ṣe kó tẹ̀lé mi èmi máa lába yín mi nù. èyí mi ọ̀rọ̀. yín mi nù. ìyàwó sẹ́m sọ. sẹ́kẹ́ ibi dùn. sẹ́kẹ́ ibi dùn. sẹ́kẹ́ kan náà. sẹ́kẹ́ lè jẹ́ fọ wọ́n ti fọ́ ó ti mọ́ sẹ́kẹ́. nígbà tí rí ọba yìí mo bó ti máa ń ṣe mí
irọ́ náà ní gbogbo rẹ̀ ẹ̀tàn rẹ̀ pọ̀. mo dẹ̀ lè purọ́ fún ọ sá ṣé o tẹ̀rí irun tó máa ń ṣe mo ń dọ̀nà ó ṣeun ṣèbí mi náà mo ń fojú bọ̀ sọ̀rọ̀ ọ̀hún ọ̀dọ̀ mi tá a bá ti wà ní ìtì. ṣé bí tiẹ̀ náà mo sáà ń ṣe báyìí mo dẹ̀ ti ṣe tiẹ̀ báyìí. ó ṣeun. ẹ̀rù rẹ̀ kàn máa ń bà mí náà. bí ibo ọkùnrin ti pọ̀ jù fún ọ. kò sọkùnrin kankan. oyin gan ẹ má múra wọn ń gan o oyin gan. ni mo sì sọ fún ọkọ jẹ́ àpọ̀ sókè ìrajà èké ìdìbò. wàhálà ti dé báyìí wàhálà ti dé àti ní problem. oko bá mi po. Ojumitola. ṣé lóòótọ́ ohun tó ń wí ó dá ọ lójú ọ sì fojú rẹ rí. láti gbàrà ò ti mọ mi ládùúgbò yìí wọ rí mi kí n sọ orin ojú mi rí. gbogbo olóòótọ́ ni àmọ́ ẹ̀bẹ̀ kan ni wọ́n bẹ̀ ọ́ bó bá jẹ́ lóòótọ́ ni wọ́n ń fọ ìbídùn bó bá jẹ́ lóòótọ́ ni wọ́n ń fọ ìbídùn gbogbo Yorùbá dẹ̀ sọ̀rọ̀ wọ́n ní èèyàn ò ní sáré títí kó fẹ̀yìn ẹsẹ̀ kan ìbídùn padà fẹ̀yìn ẹsẹ̀ kan pó yóò sì jẹ sọ́nà bọ̀ bí ìyá lọ́wọ́ mi dákun wí fún mi ta ni ń fọ ìyàwó mi bí aṣọ òfì kọ wí fún mi ó tán. àwọn ni rèmi fọ ìyàwó rẹ ó dàbẹ̀ ní fọ méjì rí mi nọ́tìsì àmọ́ ọkàn rẹ̀ sátẹ́nì èkejì yẹn ṣọ́kàn máa ń pẹ̀gbẹ́ ògiri àmọ́ èyí rí ń bọ̀ yẹn irun má ṣe rẹ́rù fọ kò bá dìgbàrà tí abàmṣẹ́gbẹ́ ẹni wà wá bẹ́ẹ̀. jọ wá ṣó lè sọ fún mi ẹni tí ń fọ ìbídùn gangan mo fẹ́ rí bí mo ṣe tó yìí bínú mi ṣe ń ru tó ó ń ṣe mí bí kí n kọlù. wo kò bá má mọ ẹni rè ń fọ ìyàwó rẹ kò bá ti wà ẹgbẹ́ ẹni kí bá ti ń ṣe wáyé wà tí mo fọ aláìrìn tí mo tọ́ka sí. ibi tó fẹ́ ká bẹ́gi sí yìí náà tún dá àmọ́ àkókò wo ìgbà wo gan wákàtí wo gan lè ṣèpàdé òun. ó lè wà náà tula ọ̀túnla rí àtúmọ̀nà mítìnì náwó bí aago méjì yẹn má wàá ṣáájú aago méjì o kò yẹ kó bá ti dọ́wọ́ aago méjì má bọ̀ dàsìkò yẹn. yìí ń da èmi ó tẹ̀lé dè yín bẹ́ẹ̀ ọmọ pé nǹkan ti ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ yín. wo wọ́n tẹ̀lé dè yín. àmọ̀ràn máa mú ẹ ṣìkẹ́ ìṣọ́ra obìnrin o ṣìkẹ́ ìṣọ́ra obìnrin àwọn obìnrin. jọjọ èyí tó ṣe ń tó ó tó. ìbídùn kí ni sọ fún ọ pé. ṣebí mi sọ fún ọ pé ìbídùn ò ṣe gbẹ́kẹ̀lé kó gbájúmọ́ ìyàwó rẹ tó ń bẹ ńlé. ẹ̀rọ lọ́hùn wọ́n fọ ìyàwó mi tààrà gbọ̀ngàn lọ́daràn ìwọ gọgọ lójú rẹ ń rí ìrìkúri kí ni iṣẹ́ ọtọ́jú rẹ ò rí rere ṣebí ìwọ náà lọ wí fún mi kọ́mọbìnrin wa máa wíwì kú fún mi wá gbọ́ o tó bá jẹ́ pẹ́yìn mi ló wà abẹ́yìn mi kọ́ ló wà jẹ́ ń mọ̀. lọ́jọ́kọ́jọ́ nígbàkigbà ẹ̀yìn yẹn ni mo wà. ẹ má ti wẹ̀ ìfẹ́ mi rè. ẹ ká tán. yé ẹ fẹ́. ẹ ká tán. kélébé ọkọ àfẹ́sọ́nà rẹ ni mo ní kó o mú wá ẹni tó dáńtọ́ tó dá ṣákáṣáká tó gbó lẹ́nu tó gbó lójú tó ṣe é wò tó bóyá bí ọba dúdú ni kó dúdú bí kóró sí tó bá jẹ́ pé tí ó pọn ni kó pọn bí ọ̀lẹ̀ àwẹ̀ tí ó wàá ga gbọ̀ngbọ̀nràn tí ó sì gbọ̀nlẹ̀ àbí tí ó jàkúrú yẹjọ́ ni mo ní kó o mú wá. Màámi ẹ wo dáadáa ọmọ ga ó sì gbọ̀nlẹ̀ ìmọ̀ kí n ṣe bàbúùn tẹ́ yí fún màámi yí. ọmọ rẹ̀ ọlọ́mọ orí mi ò. Màámi ẹ wo dáadáa. ṣé pé ọkọ àfẹ́sọ́nà rẹ ní lédè kan ẹ pẹ̀lẹ́ o. ẹ pẹ̀lẹ́ mà. kó ti yé mi ẹ tẹ̀yẹ. ẹ tẹ̀yẹ. ẹ pẹ̀lẹ́ mà. ẹ fẹ̀yẹ ẹ tààfọ̀ tẹ àtàyẹ tẹ. dada ni mo dé. mọ́mí ẹ ti láì fi mi bẹ́ẹ̀ yẹn. bàtẹ́ ẹ̀tẹ́ ẹ̀yà mo ti tọ́ tún ọ gan-an. mo ti ka máa tẹ́yọ́ bá lọ lókun bẹ́ẹ̀. bẹ́ẹ̀ni ẹ tààtún ìwé mi ò yẹ ta. pákẹ́tì wo yẹn mo tàwé gan. mo ta titin mo tàwé titin. ìwé titin ẹ̀yin tàtú mẹ́wàá tí gbogbo ayé máa ń tàyọ. torí mo fẹ́ràn rẹ ni mo dọ̀ tàwé torí mo fẹ́ jẹ́ oyún ọmọ tó yẹ mo ta titin. oyún ọmọ náà ṣì ń báyìí. kí n túbọ̀ bọ́ mo ta titin. ẹ tẹ iyùn tẹ́ ò wáyẹ̀ ń tẹ.
tó bá jẹ́ ti 10 wọ́n mi wà tó bá jẹ́ ti 10 mo máa ń ti tẹ́ torí ìtẹ́lógún jẹ́ mo jẹ́ tún tọ̀ ẹ̀ tó yẹ kọ́ ọmọ yìí ti pọ́ fún mi máa ń ti tẹ́ dáadáa mo máa ń pẹran ilé báyọ̀ pẹran máa ń padìẹ máa ń woko máa ń jábẹ kò tí tẹ́ tí mi ò lè tẹ́ kò tí kọ́ tí mi ò lè tẹ́ tó bá tà ti lówó lọ́wọ́. tó nǹkan tó bá ti tẹ mọ́ péyàn mọ́ ta yẹn mọ́ ń ta ẹ yẹ pàtẹ́wọ́ náà. mo lè pàtẹ́wọ́ o tó bá ti ayọ̀ owó. ta. mo láìkì mọ́ mi ẹ̀rọ mo tó. a ṣe oríire òfò tómi ẹ̀fọ́ ṣe ló ṣe ṣé wọ́n kọ́ ló gbọ́ràn jò ní tí wọ́n mú kiri àdúgbò tí wọ́n sọ bàǹtẹ́mọ́ ọlá tí wọ́n nà kiri àdúgbò mo ní ṣé wọ́n kọ́ ó yá bí mo ṣe ń wọ̀ ọ́n tí mo tẹ́ ń wọ̀ ní ìtìn páì ní ìtìn ó yá àpìyá àpìyá kò tó òpí mo ní tó tó òpí tó tó fún wọn bí mo máa ń tẹ dáadáa ní àpìyá ẹ̀pùyú ni àjọjẹ wọn tó tì mí ọmọ ẹ̀ tọ̀pọ̀ ni àtọ́ iye àbúyá yìí fún ìwọ gan ni gbẹ̀mí sọ̀rọ̀ orí ẹ̀ ti dàrú 33 lọ́pàá náà eléri ibú ọmọ ìwọ ọwọ́ yóò jẹ mi ìwọ ọwọ́ ta ni fẹ́ mọ́nítà ọ̀yá ìwúrú mi wọlé fún mi oyè yìí ipú àwa wí tá ìwọ́sẹ̀ ní pẹ́ẹ́pẹ́ mọ iye tanya mọ ń tẹ́tẹ́ ta yẹ òtò yóò tẹ. kí mò ń gbọ́ lẹ́rù rẹ̀ nà ṣé èmi ni ò ń sọ̀rọ̀ síbẹ̀ yẹn. bàbá ẹgbẹ́ ẹ wò náwó tá a dé ẹ sì reason fún ẹ kẹ má ṣe wáyé sọ̀rọ̀ mi yé wọn ẹ̀hún ni sọ́n débẹ̀ ẹ̀hún ẹ̀ ṣe. wípé èmi ń lẹ̀dí àpòpọ̀ pẹ̀lú èèyàn. ẹ ń gbàbọ̀dé rí dédé ẹni. èmi ń gbàbọ̀dé èmi poropori ìburú. ẹ má ṣe pè mí o. pẹ̀lú ọjọ́ orí mi ẹgbẹ́ yẹn mi ń ṣàdúrà fún kí mo fẹ́ kó dúró ẹgbẹ́ yìí kò fẹ́ kó bàjẹ́ lẹ́rìí mo ń gbàbọ̀dé. ẹ wo ṣe fẹ́ gbọ́ bàbá ẹgbẹ́ òun gbàbọ̀dé ẹni àwọn ará bíi bẹ́ẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ rí mi ti fojú mi kórókóró yìí rí mi ti rí wọn lọ́dọ̀ bàbá ẹgbẹ́ bó ṣe ń wọlé wáyé kọ́m jáde kọ́m wọlé kọ́m jáde. ẹ̀dọ́ kátẹ́ ẹ̀pọ̀ orí ọ̀yàn lọ́dọ̀ mi ṣé ọmọ wọn bá wá ní. bàbá ẹgbẹ́. mo máa kẹrẹ ẹ ṣe gbà mí. abẹ́ ẹ̀rí mi ẹ̀rí gbó ṣìrè eléyìí sọ ẹ̀rí gbó ṣìrè eléyìí sọ. èmi ṣé ká ṣe pèsè. ṣé ká ṣe pèsè. rúpè tẹ́ sọ yẹ ọkàn mi jọjọ jẹ kọjá ó yá gbéra ìbídùn tó ti ń bá gbà ojú ẹ ojú ayọ̀ ó yá bàbá yìí. bàbá kí ló ṣẹlẹ̀. ó fara rẹ̀ balẹ̀. lórí kí. jọ̀ọ́ bóyá o mọ àwọn ìdúró èmi rè lórí ẹgbẹ́ yìí orúkọ mi rè comrade Tajudeen ọ̀kan láwọn bàbá ẹgbẹ́ olóyin àkọ́kọ́ náà orú láti wọnú ẹgbẹ́ bẹ́ẹ̀ yẹn ohun tá a tẹ̀ ń fa lọ́wọ́ ọ̀tọ̀ nìyẹn ó dẹ̀ débi ó dẹ̀ wọlé pẹ̀lú àdìrẹ ọrùn rẹ̀ ó dẹ̀ bẹ̀rẹ̀ sí wàá mú òun pé ó di ní secretary ṣé ọmọ gbọ́n rẹ̀ ó di secretariat ni. ẹ káàbọ̀ o ṣé ẹ rí gbogbo ìtẹ́ ìsọ yẹn kò kàn mí ẹgbẹ́ olóyin tẹ̀ ń ṣe yìí ọlọ́run má yẹ kó di ìbànújẹ́ fún mi. bẹ́ẹ̀ ni mo sọ fún yín ṣé ẹ rí ìyàwó tèmi ní eléyìí mo láǹfààní àti mú kúrò ṣé ẹgbẹ́ tẹ̀lé ẹgbẹ́ ìtẹ́ ìṣe tẹ́ ń ṣòṣì tẹ́ ń ṣe ìranù tẹ́ ń ṣe ìranù tẹ́ ń bọ́ra yín sùn. bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ ni àníkẹ́ ní sùúrù jọ torí ọlọ́run arákùnrin níbo ló ti gbọ́ pé níbí yìí wọ́n ń fọ ìyàwó rẹ̀. ó máa hàn sí gbogbo wa sí ìwọ rẹ jọ torí ọlọ́run bá ń jẹ́ kán mọ̀ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. lóòótọ́ ni ṣùgbọ́n kò sojú mi o Ojumitola ló ní wọ́n bá sẹ́kẹ̀ hello Ojumitola jọ̀bi sóò ti rí pé wọ́n ń rún yà bí sí ìwọ ti rí pé wọ́n ń rún secretary pé wọ́n ń fọ lẹ́nu. mo rí dédé wẹ́rẹ̀ ṣàmọ̀ fọ ohun ojú mi rí ẹnu mi ní sọ. wọ́n wá ṣe ìwọ́n tó tún bá rí ní kẹ́nu máa sọ ẹ wo ẹtúlẹ̀ bákọ̀ mi lẹ́sẹ̀ ìwọ ẹni gbọ́mọ̀ ìfi ìsọmọ gidi kọ́ni burúkú ẹ̀kọ́ kọ́kọ́ ìjọba. ká má parọ́ ká má jalè èsì kèmí àti lè bá ṣeré ìfẹ́ kí ni gbàdúrà abó fún yín sí mi. Oyin kí ni mo fi sí? O mọ̀ pé mi gan bóyá máa ń ṣe mí ò kí n understand tí n bá ti wà pẹ̀lú ẹ̀. Ṣé ló máa ń dàbí pé mi ò róbìnrin rí ọkàn máa dùn mọ́ mi bíi pé. Mo ṣe ọkọ mi. Àbí kíní kan náà wà tí kejì rẹ̀ ń lò.
ìtumọ̀ kí ló ń tẹ́ láti sọ. ọkàn rẹ̀ dọ̀tí wọ́n ti lè jọ ojú ọba rẹ̀ tẹ̀sàrẹ́ gbóná. inú ọkọ̀ yé mi. ẹ̀ṣẹ̀ ọ̀rẹ́ mi sọ mi sọ yẹn náà gbóná bíi tirẹ̀. rẹ̀ ti jẹ́ káyà mi jẹun tó o bíi pé ẹ̀ṣẹ̀ báwo o ló ṣe mọ bí tèkejì mi ṣe rí. ojú kan rádà mi ẹ bá ní ojú méjì ó ti dídá ẹ̀ṣẹ̀ ìwé ìnira ìfà. trust ẹ àmọ́ bóyá ń ṣe mí níbi pé kó má lọ lé. kó tútù bẹ̀rẹ̀ ń pápá láìkí bá a ṣe máa mú ìdáná lẹ́nu ó ti sú mi ń láìkí rẹ̀ wọ́n fún èmi lẹ́nu ojú bá mi kó ń bá rí mi náà ìṣó mo máa sáré kiri ilẹ̀ pápá ti ṣú. tí mi fúnra mi náà kò ń ṣe pé mi láìkẹ́ bọ̀ ọkọ tó ń ṣe mí ọ̀rọ̀ ṣẹ́ ni o mọ̀ wọ́n fẹ́ fún mi láyè mo láti parọ́ fún wọn kí n tó ráyè wá síbi ṣé ìgbẹ́mọ̀ mo máa wọ́gbọ́n dà sí. nífẹ̀ẹ́ ìfẹ́ alálẹ́ o alálẹ́ o máa rí mi alẹ́ ojoojúmọ́ alálẹ́ ìrọ̀lẹ́. Yes, no. Tètò. Of course. Jíbá máa rọ̀nù kó bá gbọ́ fọwọ́ ń lọ ilé ọkọ hàn. Inú mi á dùn ó kí n lẹ́dọ̀ ọkọ wa lè kájọ máa gbé. Kájọ máa sùn, kájọ máa jí náà. Mo fi ọkọ mi ṣe ni bó sì ṣe wá kí n ṣe ẹ̀. N rí ẹ̀jẹ̀ mi dẹ̀ ṣe ó ti tó. Ìjàkálẹ̀ dé gbọ́kọ̀ fọ́. Alani orí olówó rẹ orí Alani orí yẹn jọ orí Alani kí ló ṣẹlẹ̀ so o ti ń fayọ̀ fọ́kínní yìí mo ń sọ fún o ti ń fayọ̀ fọ́kínní yìí o. fayọ̀ fọ́ kí ni mò ń fayọ̀ fọ́ èyí ò ní tó béèrè lọ́wọ́ mi pé mi ló dé tí mo fi pẹ́. kí lè èmi ò mọ bí ọ léèrè pé kí ló tó fi pẹ́ àṣeyàn máa ń béèrè lọ́wọ́ rẹ pé kí ló tó fi pẹ́ nu gbólóòrùn ni èmi mọ̀ pé tíbí ló ti gbádùn mọ́ ọ àmọ́ wá kì í ṣe bá a ti jọ sọ́rí yìí bá a ti sọ́kọ̀ yìí o ẹ̀ẹ̀kan ló sọ pé o ṣe o ti ń sọmọ ìbí ẹ̀ mẹ́wàá wá díẹ̀ tó nìkan nìkan wọ́n sọ fún ọ lọ́ra o. rárá bó bá jẹ́wọ́ ni ṣé ó ṣe ẹ̀kan ó mọ̀jú kó mẹ́ lọ́mọ tó dùn. àdéhùn ọlọ́run àlùkáwà ní ẹrù ọlọ́run téèyàn bá ti ṣàdéhùn kó má déhùn sẹ́ níta àjọ sọ́kọ̀ wọn. wá onímàsín tó yá ó ti wá béèrè tó bá rí bó ṣe fóun lẹ́tọ̀ọ́. àdìsá ò sọ̀rọ̀ bẹ́ẹ̀ lójú mi. àbí ò fẹ́ da fàdìsá àbújá àdìsá burú àdìsá wa ń sọ̀rọ̀ sí mi nítorí tata kùkù tí ń pè mọ́sínì ṣé mọ́sínì rè mọ́sínì rè tó ra mọ́sínì tí ó rówó tún ṣe tó bá mọ nǹkan tí kẹ̀kẹ́ ẹtì ẹ̀rọ mi tí ń pè mọ́sínì tó bá mọ nǹkan tó fojú mi rí. kí ló fojú rẹ rí. àbó mọ́wọ́ rẹ̀. ó bá ń káànú kèmí ò mọ́wọ́ rẹ̀ ọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ pé níbi téèyàn bá wọ mọ́tò òdìkọ́lọ̀ mọ́jẹ yìí ò ní ṣẹ̀dẹ̀bẹ̀ ọ̀rọ̀ tèmi kọ́ mo ti délé ní orí pé mò ń dúró ìdúró mi gan ò ṣe kò yanrantí ni àwọn èèyàn fi mí ṣe yẹ̀yẹ́ ni kí ni pọ̀ lẹ́rìn òun kí olóòrùn rẹ́rìn kí ni ṣe ti ń ké. ìyáfẹ́ ló jẹ kí ló tó wà jẹ́ kí ìyàwó rẹ̀ mẹ́rin bá owó ti délé olórí àìná. ìgbé kókó dáadáa ló jẹ́ kókó dáadáa ló jẹ́ kí ni kí n pàǹgbé. Sàdíkì pàǹgbé sóò ti wà nílà báyìí tó ti gbàgbé pógiri létí ni a sì ń tọ́ nǹkan oṣù fi rẹ́rìn bẹ́ẹ̀ káwọn èèyàn gbọ́ ṣé kí mọ́tò obìnrin gọ̀ wọ́n nílà ká ìtò ikú. sọmọ tó rí fọ́ fún ọ ìwọ ló mú ẹjú. ẹnu ògùn sàn. wàá gbé mọ́sínì. mo nílò àti to gbogbo ẹ̀yìn. wàá gbé mọ́sínì wọlé. bó bá rú lọ ń gbà wọn. gbèsè ló fi ń ṣe o. wọ́n lè jí gbé pọ́n jí gbé kò lè ṣiṣẹ́. ọlọ́run kò ṣe orúkọ mi kọ́ ló fi gbé. mo lè tẹ̀ sánú mo rí mú ẹ kò má sóhun tó jò nírí tán. Badmus ó ti jágbére o látàárọ̀ tí mo ti pè é. kí ló ṣẹlẹ̀. olórí burúkú ni bọ̀bọ̀ yìí o. wo nǹkan ṣẹlẹ̀ o. kí ló ṣẹlẹ̀. nǹkan ṣẹlẹ̀ o. kí ló ṣẹlẹ̀. ní iwájú ilé bàbá ẹgbẹ́ mo kọ̀ kọjá ń bẹ̀ fẹ́ẹ́rẹ́fẹ́ ṣe mo rí ọmọ kan tó sùn síbẹ̀ mo ti wá wò pé ó sùn síbẹ̀ ní àbí kó sùn síbẹ̀ mo kọ̀ fọwọ́ gbá ni tí mo wò pé kí n gbé ìdílé pé ó yá dídé tí ó sùn sí bíbá yìí ná
ọmọbìnrin yìí tutù ó ti tutù. ó ti kú nìyẹn o. orí ẹ ti burú já lọ tètè wá lọ wò wá lọ kó fa àmú ẹ. níṣó. wá lọ wò. máa bọ̀ ó ní. máa bọ̀. ohun tí mo rí rè o ohun tí mo rí rè o ohun tí mo rí rè o. ìmúníkà o kò jẹ́ ká gbóòórùn àṣebí. torí fi múníkà síbẹ̀ fi múníkà síbẹ̀ tí ó bá ń ṣe pé bàbá ẹgbẹ́ ó ní tó fẹ́ fọmọ yìí ṣe tó fi lè pa síbẹ̀ àbí wájú lè bàbá ẹgbẹ́ kọ́ làwà yìí iwájú lè bàbá ẹgbẹ́ tó wá rí mo ti wo gbogbo lè bàbá ẹgbẹ́ pátápátá ọ̀nà bẹ́ẹ̀ mo ti wo bẹ̀ ìtógbẹ́yìn kò lè wọlé mo ti wo bẹ̀ ẹgbẹ́ bí mo ti wo bẹ̀ ìyẹn mi pé bàbá ẹgbẹ́ ti nà pápá bora. irọ́ o. bàbá ẹgbẹ́ ti nà pápá bora tó wá ní tó wá ṣẹlẹ̀ báyìí dé pé àfi ká lọ lè balẹ̀ tàbádé lè balẹ̀ ká lọ lé àgbààgbà tàbádọ́dọ̀ àwọn àgbààgbà ká fi tó aráàlú létí ká jẹ́ ká mọ̀ pé bàbá ẹgbẹ́ ti pààyàn bàbá ẹgbẹ́ ti pààyàn tó o bá dúró wọ́n á gbé o wò já lọ. ọ̀rọ̀ yẹn yé mi ṣùgbọ́n ṣé mi náà tún dàrú. wo bó ṣe ń dàbò ìgẹlẹ bẹ́ẹ̀mi ti kálá mi ti wò. ṣé o lè rí wa ṣá. mo rí ibà tí bẹ́ẹ̀mi mú èyí ó ti rí wà o. ṣó gbàgbọ́. wọ́n gbọ́ ṣùgbọ́n mi gbà. ṣó bẹ́ẹ̀mi apàtì kálá mi mo ti rí ọ̀rọ̀ náà rí wá mo rò rẹ́yìn mo wá rí sọ fọ ó dìbẹ́ ní ká fọ òótọ́ nínú ọ̀rọ̀ yìí ṣó mọ̀ fọ ọ̀nà ọjọ́ tí ojú mi tó ń sọ mí nlẹ̀ gbà tẹ̀rẹ̀ wo mọ̀ fọ ẹlẹ́rìn ṣọṣọṣọṣọ. ọmọ olórúwó burúkú yẹn ọmọ ilé tú dédé ìlú kan. ní kèmí náà wàá rú ọ̀rọ̀ yìí mo wá rú fọ àbí ọ̀rọ̀ tí wọ́n mọ́bìnrin èmi sọ èyí orí ká ní fọ àwọn òótọ́ kéékèèké kan òun nínú ọ̀rọ̀ náà èmi náà wàá dàbí ọkùnrin alẹ́ ìjẹrin. alẹ́ ìjẹrin tí ó sọ yẹn mi nọ́dọ̀ alábí ó tó aago mọ́kànlá òru kó rájà mi lẹ́nu ilé ọ̀dọ̀ rẹ̀ ń wá. jíǹbí àwọn ọ̀rọ̀ kan náà rẹ̀ nìkan wàá já ilé kí ìṣẹ̀lẹ̀ rọ́kadà rẹ̀. bí ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀kadà rẹ̀ dákú o ṣùgbọ́n kò ń já mi lẹ́pàpà kò gbọ́dọ̀ ṣàánú ẹ̀dẹ̀ ṣe mi fọ ṣóun kò ẹ̀ má dá máa lọ nóòrò inú òkùnkùn yẹn kí ìṣẹ̀lẹ̀. alọ́mọkọ ojú mi dáadáa ohun tí ṣe ni ohun tí ṣẹlẹ̀. àbí àlá ni tirẹ̀ rà lábí tèmi ẹ jẹjẹ wa. ṣé olówó burúkú àlá ni è ó tilẹ̀ ní jìbìtì ara o. òun ṣe mí. sórí nálẹ̀ ìjẹ́rẹ̀ ṣìmlá lúgọ pápá bo ilé rẹ̀ bó ń ṣe já ilé o bó ń ṣe gbé ẹ lọ o kó wá dẹ́yìn bọ̀ ilé rẹ̀ o dédé náà pátápátá bí mo fojú mi rí ojú mi wá ìbálà ní ṣé wọlé o ṣaṣọ oníkànákì nìkan wá ẹ̀mú wọ. mo gbé kó má ṣí yàrá ní ti yàrá làbí tèmi ayé ọmọ ẹ̀ bọ́jẹ̀ lẹ́ni. nẹ́ni alani ti kú wá ẹ̀. ọmọ ẹ ti jẹ́ nínú ilé. nólé ara mọ́lẹ̀ wa kẹ́ ẹ má sunkún omi fẹ́ bómi lójú rẹ o kó o máa wá àwọn emotional wèrè kó yẹ ṣì náà sì pọ̀ yẹ o. bàbá gbọ́dọ̀ gbọ́. jẹ́ ká máa lọ ilé rẹ̀ lóyìn kó sì gígùn kó sì bí bẹ́ẹ̀. kíjà máa pọ̀ o ṣé máa pọ̀ ọ̀la ni o. lámúgò bá má dá tí má ṣàpá olówó burúkú. Eboja no lota
ẹ á lọ àmọ́ ó dọjọ́rọ̀ ká tó lè lọ àlè lọ ní ìsìn. ọjọ́ ò tí ń rọ̀ tá a bá wá débẹ̀ sí. wọ́n sọ nǹkan kan wọ́n rí ìbáni pè mí yò. ẹ ló ìfẹ́ mi. àmọ́ ok náà ìwọ ń kọ́. kò possible náà ṣé màá wá rí kọ́ọ̀lù ẹ̀ mú ní pìkẹ́ ẹ̀. ó máa tó alẹ́ kí n tó ṣe tán. Of course, I'm Arira lálẹ́ now. No problem, no problem. Be time. Okay. Ọkọ mi. Alẹ́ la dẹ̀gbẹ́. Yóò bá dalẹ́ àwọ̀ gbó lọ. Ó lọ gbébọn. Kàn á dàlẹ̀. Alẹ́ la dẹ̀gbẹ́. Ń pè ọ́ àbí kó o pè mí. Kó o pè mí, a lè sọ̀rọ̀ ní ìsìn mọ́. Kàn á dàlẹ̀, màá wọ̀ gbó lọ. Ìgbòrèrè náà ní ìgbòrèrè ni. A ní rógún gbóréré o. Ìgbóréré bí. Èdè tí mo gbọ́ náà mò ń ṣe bí nǹkan tó bá lẹ́nu mi náà rèé. Ìwọ̀n rẹ̀ kò pọ̀ wọn bí ọ̀rẹ́. Kí ni jẹ́ kó? Wọ́n bí ọ̀rẹ́. Èkó bó o. Wọ́n bí ọ̀rẹ́. Kì í ṣe Amos. Wọ́n bí ọ̀rẹ́ kálejò rẹ̀, àlejò ń bí ọ̀rẹ́. Ẹ pẹ̀lẹ́ ẹ kú àtàárọ̀. Ẹ káàbọ̀ ẹ jókòó. Olówó burúkú sí bí gbé mú ẹ̀rí kó gbé sí àmì. Alani. Alabi tẹ̀rẹ̀ Alani. Wà á tẹ náà iná Oya èlò. Olólùfẹ́. Èmi àti ilẹ̀jọ́ ń sọ lórí fóònù. Ẹgbẹ́ síra wọn ní ọ̀rọ̀ kejì rẹ náà sọ. Sọmọ kọ́yà mi ti kọ́kọ́ já. Ìwọ ló tú mi lẹ̀. Mo ti wá wò pé èdè mi tí mo ṣe bẹ́ẹ̀ tí mo gbọ́ náà mò ń sọ yìí. Ẹ wá jókòó. Ó ṣe wọ́n jẹ. Ìbejì mú wọn wá. Ṣèjọ́ náà mọ̀ tẹ́lẹ̀. Ẹ bó mọ̀ pé méjì ni. Ìwọ náà làbá. Ọ̀rẹ́ rẹ̀ ni. Omi ẹ̀fọ́. Wéèmù kò fowó omi ẹ̀fọ́ mi ṣe kò fowó mi ṣe. Dédé ọmọ tí rẹ́kùn ẹ̀. Yóò sí wáyé. Èpè ń bọ̀. Wọ́n làbá. Èmi ló tẹ fún yín, èmi ló dé. Ọdún mi. Ọkọ mi, wo fọ wúwọ táyé Alani. Alábírí Kẹ́hìndé kejì rẹ̀. Bẹ́ẹ̀ni. Àfẹ́ṣẹ́ ìyàwó ẹ̀ ní nẹ́yìn. Mékejì rẹ̀ bọ̀ rí pẹ̀lú. Ọ̀rẹ́ mi fẹ́ mọ́kọ́ rẹ̀ lọ ilé. Mọ bí tó wà o. Mọ bí tó lọ o. Jíkẹ́ máa mọ́kọ́ mi lọ ilé ìgbà yẹn. Níbòsí. Ọkọ mi ò ń wá. Èdè tí ló bá kú sọ pé ẹ̀ náà ó yà sọ sí èdè rẹ̀. Èdè tí mo sọ náà rèé tí mo gbédè méjì ní. Ẹ̀yẹ mọ́ sọ ń di wèrè èdè ayọ̀ kan tí mo gbọ́ náà mọ̀ ń sọ yìí. Olówó burúkú ọmọ ẹ o. Ṣé owó burúkú tẹ̀rẹ̀? Ṣé owó burúkú kéékèèké? Owó burúkú gígìgì. Ẹ wò ẹ má dàn lọ́pọ̀ lọ Mo bá wọn bí olórúkọ burúkú ẹ jẹ́ kí mi nínú ilé ẹ̀ bọ̀ bẹ́ẹ̀. Ẹlẹ́dàá mi àfúyà jẹ́. Àwọn mímọ bá kọ́lé ẹ̀. Ṣé mẹ́sàn wọn báyìí? Ṣé mẹ́mẹ́ rọ sí náà tẹ̀yìn? Tààtà lé ní o. Wò ó mú òkú bẹ́ẹ̀ lẹ́tà ń tà. Wéèmù wà bẹ̀ jẹ́ wà ní ìní èrò mẹ́. Má làbí bọ́ ìta. Tèmi tẹ̀rẹ̀ àbí tí wọ́n tẹ̀rẹ̀. Ó dẹ jẹ́ ń jẹ́wọ́. Ó fẹ́ jẹ́wọ́. Kò sálábì kankan. Àwọn ọmọ ẹ̀ ṣì wà náà tọ̀rẹ̀ yẹn. Ẹ̀yin ará ìmọ̀kú olórí ẹgbẹ́ wò ó lẹ́ẹ̀kan sí èmi ò fẹ́ kọ́ parọ́ o bó bá ṣe rí gangan ni o sọ kí ló wà láàrin ìwà àtọmọbìnrin tó pa yìí. point of correction èmi kò pa ọmọbìnrin kankan n kò dẹ̀ mọ ọmọbìnrin tẹ́ pé wọ́n pa yìí n kò mọ̀ rí kí pa tèmi rẹ̀ pọ̀ débi máa ṣe pa àdùnnúmọ́ rẹ̀ léyìí ṣùgbọ́n ní kò bá jẹ́ gbì olúwa rẹ̀ kò ní kú gbì. o mẹni tó kú rí tí n bá gbá ọ lójú ò ní fojú ọ̀hún rí nàmọ́. èmi Tajudeen lẹ máa gbá létí. wọ́n bá òkú níwájú ilé ẹ olóòmẹni tó pa. bàbá wa ìdí ẹ sí kìíní. mi ò sí kìíní. ẹlẹ́yìn máa gbá mi lójú. bẹ́ẹ̀ni. mo rò borí yín burú. ó ti o. kí wàá lè rò tèmi pé ẹ máa gbá èmi odidi olórí ẹgbẹ́ lójú. nígbà tó ló pààyàn tó ló pààyàn. ṣé ẹ bá mi ibi tí mo ti ń pa ni. ibo náà ti bá. ìbòrò ni. kì í ṣe wájú ilé ẹ̀ náà ti bá. ṣó tán ẹni kò bá mọ̀ ọ̀nà ṣe bá dé béèrè kí ló ṣe ń wájú ilé mi
ṣé mo mọ̀ gbà yòókù ọ̀dà kí ni. wo ọ̀rọ̀ ọdún lẹ́nu rẹ̀ ìṣe ló dá mi lójú pé tí ò bá jẹ́ pé o ní nǹkan pàtàkì tó o fẹ́ wá múnú ilé nígbà tó o jí wá láàárọ̀ o ò ní padà sínú ilé yìí. ẹ wá gbọ́. táwọn ọlọ́dẹ fi rí ọmú. kò ní dábẹ́ ń bá kúrọ́ láàrin èmi àti ẹ̀yin gangan ni ẹ̀yin gangan kò ní dábẹ́ ń bá kúrọ́ tó bá pé èmi mo sá wálé mo yọ wálé wá mú nǹkan ni kó tó di pé wọ́n rí mi mú kó má dáa fún mi ṣùgbọ́n tó bá pé kò rí bẹ́ẹ̀ kò ní dáfẹ́ ẹ̀yin nìkan kò jù bẹ́ẹ̀ lọ kó rí bẹ́ẹ̀ kò dẹ̀ ṣe bẹ́ẹ̀ àmì lórúkọ Jésù ọlá fatia ohun tí òye yín pọ̀ gbogbo tẹ̀sán yẹn tó tán yín ohun tẹ́ ẹ̀ pamọ́ kẹ́ yé sọ ẹ̀ẹ́dẹ́ panu yín mọ́ ẹ̀yé sọ ṣọ́tán ṣé mo sùn léyìí èmi tí mi ò sùn léyìí lóru mọ́jú ṣebí lóru mọ́jú àná sẹ́ni òun lẹ pé ẹni tó kúkú tó tẹ́ fi rí níta ń bí báyìí ṣé mi wá sùn léni ẹlẹ́yà ń yọ. sẹ́yìn gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ sọ́ọ̀ lè tí wọ́n sọ lẹ́nu ẹ̀ sùn lé ọ̀dà ń bo lẹ̀ sùn ibì kan lẹ́sà sùn. ẹ ó tó. àbí lẹ́nu ilé yín kọ́ ibì kan lẹ́sà sùn. gbogbo aṣọ báyìí kọ́ là ń sánú òrùn. àfi ká mọ̀ o torí pé tí kì í bá ṣe pé baálẹ̀ gan ara wọn ò yá ṣé ẹ̀yin ẹlẹ́nu àti mọ̀sánwó tó wò tẹ̀ sọ. ẹ̀ka ní baálẹ̀ gbádùn a ní kán purọ́ mọ́ mi kán lọ pa mí torí pé mo pààyàn ṣé mi pààyàn gbogbo aṣọ kọ́ là ń sánú òrùn òótọ́ ni mi ò súnlé ladies and gentlemen mo lọ ṣe ètùtù kan ni ẹ máa ẹ lísìn mo ṣe ètùtù yẹn mọ́jú ìgbà tán aláwo parí ètùtù yẹn fún mi ni mo nọ́ṣẹ̀ release mi kí mo bọ̀ nílé yẹn ó tán. ọ̀dà ju gbogbo ẹ̀ lọ ọlọ́sẹ̀ tutù ọlọ́sẹ̀ kankan o ẹ̀yin ọlọ́pàá ẹ mú wèrè rẹ̀ mọ́ lọ ẹ mọ̀ mú lọ bọ́rọ̀ rẹ̀ bá ṣe jẹ́ ẹja máa gbọ́. ẹ wò ẹ má mú wọn lọ ibi kankan o ṣé ẹ rí lóòótọ́ náà torí fọ̀rọ̀ yìí ó ti ń dọ̀rọ̀ ìjọba wọ́n ti ń fà náà tún wọ́n ti ń fà náà sí èké ni Wunmi kọ́ni rẹ́ṣẹ̀ kó wá má jẹ́ jìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí òun rè má jẹ́ kí n sọ̀rùn máa sọ yìí ṣé ẹ rí bá ẹgbẹ́ wọ́n sùn lé lóòótọ́ bí mi ṣe sọ tẹ́lẹ̀ àmọ́ kí bá ẹgbẹ́ bá tán bí rohùn sùn ìlú àdàrú o. òótọ́ ló sọ ọ̀dọ̀ aláwo ni mo sùn mo ṣe ìtumọ̀jú ni. láàrin èmi rẹ láàrin èmi àtiwẹ́ ẹ̀wọ̀n la sùn ọ̀dọ̀ aláwo bá ẹgbẹ́. ẹ ṣọ́ra o tòrò ń tẹ́ pé kẹ́ẹ̀bù kedere ni àṣírí yín ò bò mo ní ká ṣọ́ra o mo ní ká ṣọ́ra o tòrò ló fòfò ń bẹ lágbègbè yín ọ̀rọ̀ yín ló ń bá kiri òun tẹ́ pé kẹ́bù ní lóde. ẹwọ ṣì ká ṣe sùúrù o mi ì ṣetán o ṣé ẹ rí dédé ọ̀rọ̀ rẹ̀ wà nílẹ̀ yìí torí fún ẹwẹ náà mọ̀fọ́ wọ́n ti sọ ẹni ọ̀bá pò nìyàn tí wọ́n máa pàlà rẹ̀ nígbà nífẹ̀ẹ́ kan pàbà ẹgbẹ́ mi ṣé rí dédé ń retí ń ṣẹlẹ̀ yìí èmi sọ̀rọ̀ àná èmi sọ̀rọ̀ ìjẹta o láti bí oṣù méje rìbá alẹ́ ti dùbùlẹ̀ àìsàn rìbá ẹgbẹ́ ló ti ń ṣe kínní ìmúyàn yìí ìyàwó baálẹ̀. ẹ wo ó tó ẹni sùúrù ó tiẹ̀ dá ẹ wo bọ́ọ̀ bá tiẹ̀ pààyàn èyí tó ṣe ìgbọ̀njú kó pààyàn lọ ẹ̀yin ọlọ́pàá ẹ máa mú wèrè lọ ẹ máa mú wèrè lọ. àfi kẹ́kíyè sára o kí gbogbo àṣírí yín má lọ tú. ṣé bí mo ṣe jáde tán. bẹ́ẹ̀ ni yèmí bẹ́ẹ̀ tí ló wáyé wọ́n ti mú rojọ́ wọ́n ti mú tẹnu bọ́lẹ̀ wọ́n sọ dé before wọ́n jẹ́ kí bá mi kò ráyè táwọn mú wọ́n sọ dé before yàrá àwọn ẹ̀rì bá mi sùn sí nígbà ro wa ya. Ojumitola ẹlẹ́jọ́ òfò ẹlẹ́jọ́ òsì ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bí ẹnu abẹ̀bẹ̀ ti jẹ. má tún fọwọ́ kan ọmọ mi mọ́ ẹ̀yin náà nìyẹn àjàlá tá ń nà ṣebí mo yẹ jáde tán lẹ́yìn tí bẹ̀rẹ̀ sí ní máa tẹnumọ́lẹ̀ ẹ̀ sì ń ṣe ṣóṣòṣò ẹ jọ nítorí tọ́lọ́run ọkọ ni mo wá fẹ́ bí o mi ò bá torogún wá sínú ilé ẹni tí ó bá wá tẹ́ lọ́rùn kó pọ̀ sókè rajà. ta ni wàá bọ́ọ̀dù ọkọ
sórí ìwà àbú tó fi lé Ojumitola lọ́wọ́ ó dá mi lójú pé bọ́mọ yìí bá dàgbà tán á pàwọ̀ fún rẹ̀ gan oníka. ẹ ṣe ó tó ń bi tẹ gbede yẹn kápá mi má kà ṣe bẹ́ẹ̀ mi mo bí èmi mo ṣáà ní nǹkan mi tó bá dé ṣe wù mí mo ṣe máa tọ́ ṣe ti gbọ́ mi bẹ́ẹ̀ yẹn ẹ̀yin ní kẹ́ ẹ lọ sinmi àbòsí kẹ́ ẹ sinmi ẹnu tẹ́ ẹ ń tìbọ̀lẹ̀ káàkiri kẹ́ ẹ má bàa rí bínú Ọlọ́run bẹ́ẹ̀ ni mo sọ fún yín já lọ. ẹ ǹlẹ́ mama rẹ̀ dànù bìrẹ̀ kọ́. sórí àwọn gangan ni gbèbò òrùn aláìlóòótọ́ ìkẹ́ àdúgbò sórí ayé tàwa kò sí nǹkan tó burú nínú kéèyàn rí nǹkan tàbí kó gbọ́ nǹkan kó má sọ ọ́ aláìlóòótọ́ ènìyàn ló máa ń pè rú òun sórí ẹni tó bá wá gbọ́ tàbí tó rí tí ò bá sọ òun gangan lálábòsí. yémi ń rẹ̀ mí sọ èmi náà sọ̀fọ̀ kí n bá gbọ́ràn àbí kí n bá rí kí n wá má sọ ẹ̀wọ̀n. gbogbo ẹ̀ pátápátá ló gbọ́dọ̀ máa sọ o kó o máa sọ fún mi àbí níbikíbi tó bá wà nǹkan tó bá ti mú tó bá ti gbọ́ báyìí àbí tó ti rí báyìí gbogbo ẹ̀ pátápátá ló gbọ́dọ̀ máa ọmọ gidi ló máa ń ṣerú ẹ̀ o ọmọ alálùbáríkà sì ni pẹ̀lú. àṣọ̀rọ̀ àwọn àgbà rem sọ pé kékeré láti ń pẹ̀ka ìrókò torí kò bá dàgbà tán ẹbọrún màmá gbà wọ́n purọ́ o mo ti fi ìlara olórogún sọ ọmọ mi di ẹlẹ́rún màrí màá sọ ìwọ Ọlọ́run ò kí sọ mi sí ní tilẹ̀ ronú ọjọ́ iwájú rẹ̀ rárá mo ti kékeré gbígbìkúgbè sínú kàn mo dẹ̀ torí ìgbónára mo fi bá dédé ilé ayé rẹ̀ jẹ́ tán pátápátá mo ti ṣẹ̀sí Ọlọ́run rẹ̀ fún ẹ̀mí Ojumitola lọ́kọ mi ìbéèrè kó bá ẹ ó ṣàwọ́ mi ní ìyàwó mi ní mọ bó má ṣe padà rí rẹ̀ ìtara olórogún ní mo ṣe déédéé ní mo ṣe wé ṣó ti gbọ́ dáríjì mi ṣí kò dáríjì mi pẹ̀lú ọkọ mi. Wọ́n kó kúrò nílùú wọn. Àwọn ọ̀dọ́ àdúgbò ní Yémi. Wọ́n kó kúrò ní àdúgbò wọn. Kí n kúrò. Bó ṣe ro tèmi sí. Mi máa lọ Yémi. Bó ṣe ro tèmi sí kẹ́ ẹ̀ jẹ́ kí n lọ bá wọn. Jẹ́ mi lábẹ́ o. Má jáde o, má jáde o. Ṣọgbọ́n ọwọ́ mi rí fífà. Jẹ́ kí n lọ fọwọ́ mi tọ̀. Ṣé o ti gbọ́? Dédé orí bá fẹ́ ṣe ẹ́. Ikú rẹ̀ bá fẹ́ pa ẹ lójú mi. Yéèni pa ẹ kúkú pa ẹ ni. Dédé orí wọn bá rò fọwọ́ fẹ́ ṣe rẹ̀ jẹ́ kó ṣe mí. Jókòó mo wá. Ẹlẹ́nu màrí máa sọ yóò lọ Ojumitola yóò lọ. Ẹ ṣọ́ra o tòrò ń tẹ́ pé kẹ́ẹ̀bù kedere ní àṣírí yín ò bò. Mo ní ká ṣọ́ra o. Ṣọ́ra o tòró ló fòfò ń bẹ lágbègbè yín ọ̀rọ̀ yín ló ń bá kiri òun tẹ́ pé kẹ́bù kedere ní lóde
gbogbo àṣírí yín má lọ tú sígboro. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, òrò ń tẹ́ pé kẹ́bù kedere ní nígboro. Ó lè tú nígbà gbogbo, ọ̀rọ̀ kan ò wúwo fún láti sọ. Bó bá ti rí ó di dandan kó wí. Òun tẹ́ pé